Swagger TV ni ẹ máa wò. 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 So, o try láti prove stunts fún mi nìyẹn àbí? Hi girls. I want to see any hi girls. Ṣé mi jẹ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó sọ hi girls? Àbí mo wà nù sáwáwú ẹ̀? Ṣèjú ọ̀nà wa náà. Ibi ló ti rooftop mi náà. Mi ò tètè rí pé rooftop kan náà lájọ wọ̀. It's really looking nice on you. Mo níbi ló ti rooftop mi. Mo rà wá láti London. Ìwọ lọ sí London. Anyway, má doubt ẹ̀ Tina. Ó lè opportunity láti sìn yàn lọ sí airport àbí? London. Ọmọ yóò wá ń pa mí lẹ́rìn. Ṣé o mọ̀ ní airport? Àwọn ọmọ bí tó ti ta tíkẹ́ẹ̀tì tí irú ẹ̀ lò lọ London. Ọ̀rẹ́ mi. Anyway, sórí èmi àti ẹ àjọ sí nínú class kan náà. Àjọ ń ṣe sàwáwù kan náà tí mo máa bá mi wọ top. Ṣó ti gbọ́? Láti get rid of it right now. Tina ọmọ yìí ọ̀ràn sí ẹni. Ó tún wọ orí wig ẹ̀. Tó tó ní o. Ìyábọ̀ Òjó tó rárẹ̀ nínú Ọmọge Diamond. Ọmọge Diamond now showing on YouTube. Nice. Ọmọge Diamond. Ọmọge Diamond sinimá tẹ̀sí ó ti balẹ̀ sórí YouTube báyìí Ọmọge Diamond. Ọmọge Diamond mo sún fìlà ní Ọmọge Diamond. Ọmọge Diamond. Fine and yours. Fine and boring. Èwo ni o fẹ́ jẹ́ kí n mú nínú méjèèjì? Is it that it is fine or it is boring? Okay, boring. Very, very boring. God. Oh, they pick call me now. Okay, ṣe important call. Just this man. Mi mọ nǹkan tó máa ń pè mí fún. Ó ṣàlàyé kó máa pè mí ṣá. And tí bá ní mo gbé ń sìn, ọ̀rọ̀ tí ò kàn lórí tí ò nídìí kan ló máa sọ. Ọmọge Diamond. Ọmọge Diamond. Whoa! Whoa! Omelabu ẹ omelabu mu ilé olúwẹ̀rí ìgbóná.
epo onírọ́jú ọbẹ̀. obìnrin bí kú obìnrin bárùn dànù. lákàyè o ọ̀sìnmalẹ̀ olómi ńlẹ́fẹ̀jẹ̀wẹ̀ òlásán lẹ́fi màkìmà bóra kókòdò tí rómìnìmìnì òrìṣà olùlànà o èmi ni mò ń bọ́ ní gbólóhùn òbí mi rèé o mo fi bọ́ nípìnwùn. Whoa! Ẹ̀rọ bàbá. Whoa! Ṣàngó Olúkòso Arẹ̀kújayé eégún láti yọná lẹ́nu òrìṣà tí bológbò lẹ́rù ságiri lágiri òlàgiri kankan fi gbẹ́dùn bọ̀ ìwọ akèrè o èéṣe tó jẹ́ pé òní ló tún sunkún pọ̀jù lónìí tí mo fẹ́ rè kógun ja àwọn aráàlú alọ́bàmájà ìwọ òjò ó tún wá sú dẹ́dẹ́ wó ìwọ òjò yìí ó sì wá sú dẹ́dẹ́ báyìí Olúkòso àwọn aráàlú alọ́bàmájà ṣé wọ́n bọ́ ọ nípìnwùn ni ó ti gbàgbé wípé ọgbọ́rógbó lọ́wọ́ mi. ẹ̀yà aráàlú alọ́bàmájà o bó bá yẹ lónìí kò ní yẹ lọ́la ẹ̀sùn síwájú ni èmi kú lódò ọmọ akú lómi. wọ́n kú sílé tó dápọn ogógó sùn wọ́n ṣe bí kúkú ló kú ìgámọ́dé ọmọ àfẹlẹ̀ jà ọlọ́kọ̀ ní sẹ́rímọ́jẹ́. iwájú ọlọ́kọ̀ tí í sowó ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ tí í ṣèjìgbà ìlẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ wọn àtàn yẹbẹyẹbẹ lójú omi ẹnìkan ò gbọdọ̀ gbowó lọ́wọ́ àkẹsà ẹni bá gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹsà yóò kó tapátá jẹ yóò gbọ́ àwọn alákejì lọ ní. wọ́n kò yín dandan èmi kú lódò mo wí bẹ́ẹ̀. èyí tó yẹ lónìí orí mi ò gbọdọ̀ gbẹ bọ́ aya mi ò gbọdọ̀ gbẹ dìdì ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀yìndà. láàárọ̀ yàrògbó ẹbọra tí jẹ́ látọ́pá lábúrú yẹkẹ òbẹ́lẹ́kún sunkún kẹrù òbẹ́lẹ́kún ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn ṣẹ̀jẹ̀ wọ́n sọ fún yín pé eégún tí ó jọ bí lébé ìyẹn ò tí ì dégbàlẹ̀. ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yóò mọ̀ yé mi. ọ jẹran ni jẹran
wo ọ̀rọ̀ ẹran kọ́ ni mo bá wá. gbogbo ohun tó léwu kọ́ bá wá jẹran. inú dúdùn kọ́ ní mórí yá wá. ọ̀nà fún sí ní òun lọ́nà ọ̀run. ìlú alọ́bamọ́jà tí mo ní okógun lọ ọjà látijọ́ yìí tó wá ń fi ojoojúmọ́ tí fi ń dẹ̀tì kí ló dé kí ló fà á. àbágbára ò tágbára mọ́ ni àbíyànjú rẹ ló kù díẹ̀ káàtó. tọrọ ogun ìlú alọ́bamọ́jà fi wá ń dẹ̀tì lójoojúmọ́. àjàlá ò jẹ́ ń sinmi olúgbọ́nà gan ò gbẹ́yìn nípa pé wọ́n fẹ́ kówó lẹ́wọ̀n rẹ̀ rú. àwọn ìlú kéékèèké tí ń bẹ lágbègbè wa ojoojúmọ́ ni wọ́n fi wá ń yọjú sí mi pé bàbá kí ló dé ọ̀rọ̀ yìí wá tojú sí mi. n kọ́kọ́ rò pé kí n ránṣẹ́ pè ọ́ ṣùgbọ́n mo wá wò yí pé ojú lásán kọ́ lọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ jẹ́ kémi gangan alára gbéra mi wá kájọ wá mójútó ohun tí bá ń ṣẹlẹ̀. Àkèrèmọ̀wó Àkèrèmọ̀wó ìtọ́sọ náà ọ̀rọ̀ ni ṣùgbọ́n ṣé ogun kan máa le títí kọ́ kọjá kú ni kò sóògùn tí le tí kọjá kú. èmi Ògúnlábí Jagbandúrà kùkùtẹ́ ẹ̀bọ́ ọ̀nà tí yé para oko àràbá ńlá tí bẹ lóko tí wó para ilé ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí domínú kò níyẹ̀fun ọ̀wàrà òjò tí bonílé ọ̀gbà lẹ́rù. èmi ewé ni ò sí ni àbí egbò ló tán ní jù kò rí báwọn kò rí bọ́ ṣe wíhùn. Àkèrèmọ̀wó ọ̀rọ̀ ìlú alọ́bamọ́jà ó rí bákan lójú ẹ̀mí náà. mo ti gbìyànjú lọ́pọ̀lọpọ̀ ìgbà láti rèé kógun ja ìlú yìí. Àkèrèmọ̀wó sọ́ọ̀gbó tọrọ àgbọ́yé. kò sígbà tí mo pètò pèrò àti kógun wọ ìlú ọ̀hún ṣùgbọ́n bí mo ṣe ń gbìyànjú tó pàbó ló ń já sí. kì í sì ṣe ta ìlágbára tàbí ta ìró ògùn sá ṣùgbọ́n kan ní bẹ nínú ọ̀rọ̀ mi. ibi tí mo forí agbára mi sọ ni ẹjọ́ wọn sì kọ́ o agbára wọn sì kọ́ ló tó bẹ́ẹ̀. ṣùgbọ́n mo wá wò sákún bóyá wọ́n ní irúmọlẹ̀ kan tí ń tapo lé lórí. nítorí gbogbo ìgbà tí n bá ti dira láti rèé jagun ọ̀hún ni òjò máa ń sú dẹdẹ lójú ọ̀run. kì í sì ṣẹjẹ́ òjò ọ̀hún bí kò ṣe ibi tí mo forí agbára mi sọ nítorí àṣírí kan bẹ nínú agbára mi tó já sí wípé gbogbo omi tó bá tojú ọ̀run kan kò gbọ́dọ̀ kàn mí lára bí mo bá ti múra ogun tán. àwọn bàbá wa sì bọ̀ wọ́n ní mọ̀jàmọ́sá ńlá mọ ìyá kíkanjú lógún akíntọ́ bá mọ̀jà tí ó mọ̀ sá irú wọn ń bá kí n bò mí lọ ni. ṣùgbọ́n o Àkèrèmọ̀wó mo sì ń bẹ lórí ọ̀rọ̀ náà n ò tí ì kú o bó pẹ́ bóyá n ó ja ìlú alọ́bamọ́jà lógun n ó sì kó wọn ṣùgbọ́n sùúrù ló gbà mo fẹ́ kọ́ ọ ṣe mẹ́ẹ̀dọ̀. Ògúnlábí àwọn àgbà bọ̀ wọ́n ní a kì í lágbó títí títí ká mọ́kàn lé bẹ́ẹ̀ a kì í rìnà títí títí ká mọ́kàn jà èèyàn kan ò gbọ́dọ̀ gbáwòrán gẹ́gẹ́ kó má fọwọ́ ẹ̀ tì í bì kan. ń mọrú èèyàn tó jẹ́ mo sì mọ̀ pé o lágbára púpọ̀ pẹ̀lú gbogbo ọ̀nà kọ́nà tó gun ó fi jà lu àwọn alọ́bamọ́jà òun ni kò san. wá gbọ́ o tó o bá kógun jà lu alọ́bamọ́jà tó o kó wọn dé tẹrútẹrú tọbatọba tìjòyè àwọn ẹ̀jẹ̀ tí ń mọ́ ṣe fún ọ ó ti di lọ́pọ̀ 4. Àkèrèmọ̀wó ọ̀dà ọ̀wí dá èmi náà sì mú dá ọ lójú pé n ó kógun jà wọ́n ṣùgbọ́n o a kẹsẹ̀ sínrin àjò wò ná ká wo bí agbọ̀rọ̀ náà kà àmọ́ dandan ni ìyọ́ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ má fòyà má jẹran kọ́ ọ sì máa mẹ́mu. ìyá àlejò bá lọ tán ẹ̀yin náà ó ti fààyè. ẹ̀yin ẹ̀yà àlejò mi
n ó ṣe ẹ̀yin náà lẹ́sọ̀ọ́ kẹ́ ẹ tó lọ. kábíyèsí ilé oko tẹ́ bù fáwọn èèyàn mi ọmọ pọ̀. Fàròǹkẹ́ kò pọ̀ ìwọ náà pọ̀ jù bá ń lọ. Fàròǹkẹ́ olólùfẹ́ mi ẹni bí ọkàn mi. kábíyèsí ibi ayọ̀ mi. ṣé èmi ni ibi ayọ̀ rẹ? bẹ́ẹ̀ ni ẹ̀yin ni ìdùnnú mi. Fàròǹkẹ́ ó dà ìwọ ni ìdùnnú tèmi náà. ẹ̀yin mọ̀ tán mi ládùúrú gbogbo obìnrin tí ń bẹ lárọ̀ọ́wọ́tó yín ẹ wá pè mí ní dùnnú. lóòótọ́ lobìnrin pọ̀ lárọ̀ọ́wọ́tó mi ṣùgbọ́n tá a la lè fi ọ́ wé nínú wọn. ṣé orí kánbó mú Èdùmàrè ló fi ṣẹ̀dá imú. ó gbé orí àkùkọ Èdùmàrè ló fi ṣẹ̀dá ẹ̀. àṣírí bíbò lọ́ba òkè fi ètè ṣe fún eyín nítorí tiẹ̀ làdániwáyé fi ṣẹ̀dá mi. kábíyèsí ẹ mọ́ tàn mọ́. n ò jẹ́ tàn ọ́ nítorí ọ̀yà lọ́lọ́run fi ṣẹ̀dá èsún nítorí tiẹ̀ ni mo ṣe ń bẹ̀. tó bá jẹ́ wípé lóòótọ́ torí tèmi làdániwáyé ṣe dá yín a wá jẹ́ pé mo rápálá mo wọlé sí yín lára lọ́wọ́ kan. Fàròǹkẹ́. ẹjọ́jú yín ọ̀làjẹ ẹ̀ ń sùn ní. ìsùn ìgbọ́ràn rẹ̀. àní ṣé ìjẹ́ ṣàkíyèsí pé látìgbà táwọn olóyè ti kúrò lọ́dọ̀ kábíyèsí ṣé wọ́n bóde. nígbà náà wà ń kọ́. ṣé ẹ tiẹ̀ wá rí ṣé ẹ mọ̀ pé mi lorún kan ó sì yẹ kí wọ́n wá sọ́dọ̀ mi lálẹ́ àní kò jẹ́ wọ́n bóde. tani ò jẹ́ wọ́n bóde. ìyàwó yín ni. Àyìnkẹ́ òjòwú ni ọ sọ́ọ̀sì rírú owó yìí tó ń jẹ́ kí ilé béèyàn bá ń ṣe bẹ́ẹ̀ jẹ́ èèyàn ní pẹ́ kú o ṣé kábíyèsí ọ̀wá wá náà wá lógún wá mú ọ lọ́ọ́ jẹ́mi ó sùn lọ́wọ́ à ń tan náà yà mọ́wọ́ kí ló ń dárun mímí lójú sí àbẹ́ẹ̀ tí a jẹ́. ìyá mi ebó ni wọ́n gbélé yín wọ́n sì gbé mi lé ń ti ń jayé tèmi máyè. dákun ṣé bí wọ́n ṣe wá gbóhùn lé mi tí wọ́n gbé wọ náà léhùn ṣé èmi náà ti dẹni àpatì kí wọ́n pa èmi náà tì nìkan. ẹ ti dàgbà. ọ̀rẹ́ ọ bóyá lọ mọ̀ pé bí ṣe ń ṣe ọ́ ní ṣèmi náà àmì mi ò lè máa pariwo ẹnu bíi tiẹ̀. sórí ńgbà tí ọkà ọ̀la tó ọ̀pọ̀ tẹnu rẹ̀ lẹ̀ ní èjé mi náà sọ̀rọ̀ torí ntàgbà tèmi fi ń jẹun abẹ́ ìwé ló wà. ntàgbà fi ń jẹun. ẹ mọ́ pàṣàmọ́ ẹ̀ náà ń bẹ̀ mẹ́fẹ́ mi náà. so rò pé mi ò yájú mi lẹ́kìtà lòbò kó wọ ni èmi ò lè máa wòran èmi tí wọ́n wọ̀rọ̀ kan fi ṣàdá èyí tí ń wọ́nà àbáyọ sọ̀rọ̀ ara mi ṣé bóun nìkan ṣe wá ra kàkà mọ́ kábíyèsí òun ṣé mi ò wá yájú lẹ̀ wọ́n mọ̀ wòran ọmọ ọjọ́ òní mi tí wọ́n wà tí ì sin díyà pàtì kalẹ̀ sórí tójú bá mọ́ lọ́la ọ̀nà àbáyọ àárí wọ́n jẹ́ ọgbọ́n gbogbo ibi tí mo bá bọ́wọ́ dé ọmọ gbọ́n rèé sùn. ẹ wo ìyá mi ẹ̀yin ẹ fọ́ kára mi báyìí ẹ rí i pé n ti ń gbóná n tó tiẹ̀ wàá dùn mí jù ńgbà mo ń bọ̀ pé kí wọ́n á ṣàlàyé fún yín mo wá ń gbọ́ dídún. ẹ gbà mí ò ń gbọ́ dídún Àyìnkẹ́ ọjọ́ mọ́ bara rẹ̀ nu jẹ́ àfetí mọ́gànnà wọn mọ́ bara rẹ̀ nu jẹ́ ni torí tí ètò ìfín mọ́gànnà kiri ilé kì í ṣe ń tọ́ dáa ọ̀ọ́kàn jowújowú lọ́ọ́ gbẹ̀tàn bẹ̀.
owó mi ní bá mi jà ṣe mọ̀ pé tóun bá ti kúrò láàrin wa nísìn ẹ̀yin dàgbà ẹ̀ lè fi ààyè lẹ́fẹ̀ẹ́ mi torí tí mo pọ́n fún kábíyèsí lálẹ́ ìtẹ́ ẹ bá rí ẹ mọ̀ pọ̀ kọjá bẹ́ẹ̀. kò burú lè sùn bọ́bá dọ̀la àwọ̀ gbọ́n dá sí i. sọ̀rọ̀ èmi tèmi wá yìí kò sí wàhálà lọ́rọ̀ tèmi o bẹ́yìn ikú méjì lẹ́nu mi wọ́n sọ kíkẹ́ lọ́mọ sórí kábíyèsí òun àjọ ló yọ ni bí sùn. Ẹgbìnrin ọ̀tẹ̀ ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ti ń pàkan nìkan ń rúwẹ́ ẹgbìnrin ọ̀tẹ̀ ẹgbìnrin ọ̀tẹ̀ ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ti ń pàkan nìkan ń rúwẹ́ ẹgbìnrin ọ̀tẹ̀. mo fẹ́ rẹjú ni ṣùgbọ́n gbà wọ́n wá níwọ̀ ni mo ní wọn ò jí ọ wọlé kà sí nǹkan. kẹ́mi ọlọ́gbọ̀n ni bàbá o àsìkò yóò tùbà yóò tù sẹ́wọ̀ ẹ̀ní dààmú o ikú èsì òní pa ẹ́ máa lọ. bàbá ọ̀rọ̀ tí mo bá wá wọ́n bá jẹ́jọ́ ni ó ṣe é fi orí òrùlé sùn àmọ́ kì í ṣe jò iná lélẹ́yìí. ó lè tó bẹ́ẹ̀. kódà ó lè jù bẹ́ẹ̀ lọ. inú mi ò dùn ìgbà yín ò ní bàjẹ́ ẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ ikú èsì òní pa ẹ́ máa lọ. ọ̀rọ̀ Adékọ́lá ni o bàbá ń jẹ ńlẹ́sẹ̀. Adékọ́lá kan náà. bẹ́ẹ̀ni. ọmọ ẹ̀gbọ́n mi. bẹ́ẹ̀ni. ń sì ń wọ́nà àti dórí ìtẹ́ yìí ní kọ̀pẹ́kọ̀pẹ́. ẹ̀yin àgbà náà lè sì pa lówe tẹ́ ẹ̀ ní bọ́ba kan ọba kú ọba mi ì jẹ. àwọ̀ wa fẹ́ kẹ́ ẹ fọjọ́ ọlọ́jọ́ lọ àdúrà wa ni kẹ́ ẹ fọ́ pawú kẹ́ ẹ fèrèkì jóbi lápèrè bàbá yín. àmọ́ ọ̀rọ̀ Adékọ́lá èrò mi ti ń jó ni o ẹnu rẹ̀ ń bẹ ń sàlẹ̀ odò àti pé bínú ọ̀bàláwo bàbá kò ní jókòó kí odò. bí ọ̀rọ̀ rẹ bá yé mi dáadáa n tó ń sọ ni wípé àwọn tí ń ti Adékọ́lá lẹ́yìn wà kì í ṣe pé ń dáadáa ṣe. dáadáa tọ́pọ̀ gidi gan ní pápá ṣùgbọ́n ẹnìkan lọ́lọ́run fojú rẹ̀ hàn. aṣọ ara yín náà ni bẹ́ẹ̀ ni olórí Fárónkẹ́ báyìí ni hàn bẹ́ẹ̀ bá fẹ́ jáde ọ̀rọ̀ mi bọ́ bá tásìkò oúnjẹ ọ̀sán nínú ìyẹ̀wò Fárónkẹ́ olórí yín ńlẹ̀ Adékọ́lá ibẹ̀ wọn ò ti máa ṣàpapín ọ̀rọ̀ wọn. bàbá kọ́mọdé àbí èpè kínní àbí ẹ̀ ń jọ jẹun ọ̀sán ni. níbi ẹ ti mọ̀ nù o ọ̀rọ̀ tí mo wá ń sọ yìí ẹ fi sọ́wọ́ àlàáfíà yín tẹ́ ń gbọ́ ẹ fẹ́ sẹ̀yìn délé kẹ́ ẹ wá fetí lẹ́kọ̀ọ́. ọ̀rọ̀ ẹ yé mi Ọlọ́run ní jẹ́ tí tiẹ̀ náà di. àṣẹ bàbá. wo kò ní í bọ́ lọ́wọ́ ẹ̀. àṣẹ àṣẹ. yóò sì yẹ ọ́ kò ní í yẹ ẹ lẹ̀. alátiṣe lọ̀rọ̀ wá dà. tí má ti ṣe ara ẹ̀ ìyókù kù sí mi lọ́wọ́ ọ̀ṣẹ̀un tiẹ̀ náà dà. ẹ ti ń wò mí mo láṣojú inú ààfin yìí tí wọn ìjẹ́ tí mi ò di mo sì ní káàkiri ìlú yìí pàápàá jùlọ láàrin àwọn olóyè ẹ sì mọ̀ pé n tí mo joyè sínú. ṣé o sì kílẹ̀ ń sẹ́nu yẹ̀wò mi. olórí àgbà wọn ní oúnjẹ mi ń bẹ àyìn mo bá ní kí n gbé kí n lọ rèé jẹ ní ìta lọ. kẹ̀sì mọ wo o èmi náà sì ti ń dáná fún yín lọ. ó dáa bá hàn kì í pọ̀ jù wọn ò jẹ tiẹ̀ náà. ọ̀ jẹ tiẹ̀ náà àṣewò parọ́ mẹ́yìn méjèèjì àṣewòtọ́ wọn ń wí àṣewòtọ́ wọn ń wí pa ẹ̀yìn méjèèjì. Lékèni. Adékọ́lá. Adékọ́lá ọ̀ sì jẹ́ nkú ọ tó mọ̀ jogún mi. Awo Adékọ́lá wo ìlà rẹ ti wá gajo onírè lọ bí lábàsì ti gajo onírè lọ wọmi. ìṣógàn adéwì ọwọ́ àwa tó lórí. olúwa mi ọ̀rọ̀ yín ò yé mi. kò lè yé ọ kì í yérù yín mọ́ wo ìwọ ń tiẹ̀ Fárónkẹ́
ó mọ̀ ṣe o Olúmọ̀wú bí àti lè tú o bí ìbá ṣe pé bí bàbá rẹ̀ ṣe jẹ́ ìbá ní kí wọ́n tójú ẹ̀ yọ̀dà wọn tẹ̀yìn ẹ̀ kì bá kọ̀. àkábíyèsí lórí kí wọ́n wá ní kí la wá ṣe. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ oòrùn tó wà lókè yìí kò gbọ́dọ̀ wọ̀ bá ọ láàfin oòrùn yìí bá fi lè wọ̀ bá ọ láàfin ọmọdún èèyàn tí mo jẹ́ n ò fẹ́ rí ọ ní gbèrègbèrè mi títí tí wọ́n fi ronú nǹkan tí wọ́n ṣe fún ọ ọ ti gbọ́. kábíyèsí. bàbá ọkọ mi sẹ́yìn kábíyèsí ti níjà ti tẹ̀lé mi. mo dáràn ìgbà mi. ọ̀rọ̀ kábíyèsí ọmọ ìyé mi mo máa dágun o. kábíyèsí ń bọ̀ báyìí wọ́n dé wọ́n dúró báyìí wọ́n bá yín sọ̀rọ̀ àmọ́ wọn lórí ìjókòó báyìí. ọ̀rọ̀ ló sọ kalẹ̀ yìí àná la dífá ọ̀run kan ìjọ́ mẹ́rin òní ní ifá ọ̀run mi kò burú bàbá àdìjọ́ mẹ́rin òní ń ó rí bàbá ń ó rí bàbá. bàbá mi ẹ̀yin lẹ mọ̀ ń tẹ́ ẹ rí tẹ́ ẹ fi lọ́ọ́ rí fi mí fún kábíyèsí o. ọmọ n ò fi ọ́ fún kábíyèsí n ò ṣàdédé fi ọ́ fún kábíyèsí láì lọ́wọ́ fánú ifá ló fi ọ́ fún kábíyèsí ifá ló sì mọ ohun tó rí kó tó fi ọ́ fún kábíyèsí. ẹ̀yin náà lẹ tún mọ̀ ń tẹ́ ẹ rí tẹ́ ẹ fi ní kí n mọ̀ tọ́jú ọmọ ẹ̀gbọ́n ọkọ mi. ifá náà ló wíyùn ifá ló ní kó máa tọ́jú ọmọ ẹ̀gbọ́n ọkọ rẹ̀ nítorí ìdùnnú ọmọ yìí òun ni ìdùnnú ìlú. bàbá mi ń bọ̀ wá jẹ́ pé ifá ní ń tọ́ yín gbogbo ọ̀nà tẹ́ ń tọ́ gbogbo èsì wa polúkúrú musu báyìí tá àti ẹ̀ wá rí ọ̀nà àbáyọ kankan. Fárónkẹ́ sọ fẹ́ gbọ́ ifá lọ́tọ̀ ń sọ́nà tó ní kó máa tọ́jú ọmọ ọkọ rẹ̀ pé ìdùnnú ọmọ òun yìí ni ìdùnnú ìlú bínú ọmọ òun bá ti ń yọ báyìí nínú elédùà ọmọ yọ sílùú wa. ọ̀ràn tí gbólóhùn tí mo ní kọ́ ọkọ ọmọ rẹ kó sì máa rán bí ìgbà tí adití bá rán fá pé ibi tí orí mi ó ti sùn ju ibi tí mo wà yìí lọ kí ẹsẹ̀ mi mọ́ṣáláì gbé mi débẹ̀. ibi torí mi ọba ti sùn ju ibi tí mo wà yìí lọ kẹsẹ̀ mi ọmọ ṣaláìsì mi débẹ̀. èyí ló já sí wípé Ifá ti sọ ohun tí ó ṣẹlẹ̀ gbogbo ohun tó ń wí yìí torí tiẹ̀ gan-an náà nítorí ọjọ́ ọ̀la rẹ àti ọjọ́ ọ̀la ọmọ rẹ kó fi lè dáa kọkọ rẹ náà kó mọ́ kákúra. ibi torí mi ó ti sùn ju ibi tí mo wà yìí lọ kẹsẹ̀ mi ọmọ ṣaláìsì mi débẹ̀. ibi orí mi ó ti sùn jù yìí lọ ẹsẹ̀ mi má ṣàgbé mi débẹ̀. ẹ̀yin ìlú mòye kábíyèsí ẹ gbà mí ẹ rá mi o nígbà wáṣẹ̀ nígbà ayé àwọn bàbá wa béèyàn bá láyà lórí tó wọlé tọ̀ olórí ọba lọ ìdájọ́ wo là á ṣe é fún. kábíyèsí bàbá ẹ wo ẹni ọba ti tẹ́lẹ̀ kan ò ṣe rí ọdún rẹ ò rí tẹ́lẹ̀ kan ò rí ni kábíyèsí ẹ̀ṣọ́gun ni. Sàámù ṣé bá bíyàwó nìwọ náà kí ló dé ẹ wò kábíyèsí ẹ dákun ni o lóòótọ́ kò sáwàdà bí onírùgbọ̀n gbé ń jó ṣẹ̀kẹ̀rẹ̀ bí bá ti ń pa náà ni ó mọ̀ sọ tọrọ àpò tá a bá wá torí iṣu jẹpo á torí iyọ̀ ọmọ ìyá rẹ̀ jẹ ẹ dákun kábíyèsí ẹ bá a dín ìjìyà ń kù bíbẹ́rì rẹ̀ sógun yóò lè díẹ̀ ẹ dákun. kábíyèsí ọ̀rọ̀ tágbà kí n sọ̀hún mo rí i pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n àtolóye ni bẹ́gùn bá gún ọmọ ọba lẹ́sẹ̀ ẹsẹ̀ ẹrú ni wọ́n ti yọ o. orírú ẹ̀ rí kẹ́gùn ogún ọmọ ọba lẹ́sẹ̀ káyọ lẹ́sẹ̀ ẹrú. a máa ṣẹlẹ̀. ó dáa ọ̀rọ̀ yín yé mi. ṣé ẹ fẹ́ sọ kórìí tèmi ò pé kọ́hún. abiyamọ nìwọ náà ó yẹ kó o ní sùúrù. ìsọkórí ẹ ò pé nkórí ẹ ò pé. ẹ ṣe sùúrù kínní ó yẹ abẹ lórí sógun ni n ò wá ní bẹ́rì kínní yìí o
torí wípé ọmọ ẹ̀gbọ́n mi ni ẹ̀jẹ̀ kan náà níjọ ń sàn nínú iṣan wa ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bọ́mọdé bá sumí kímí èsìkéèsì la fi gbòǹdì n ò fẹ́ rí ọ lẹ́yìn mọ́ o kó o lù fún mi mo ta ọ lójì kúrò ń lù Sàámú. àbí èso olúwa mi ò kéèpẹ̀. bá ń rí i dájú wípé àwọn ẹ̀ṣọ́ àwọn awo àtẹ̀yìn àgbààgbà ẹ bá ń ṣe kọjá ibodè ìlú n ò fẹ́ rí mọ́. bàbá olóyè ẹ ṣàánú mi ẹ̀jẹ̀ tí mo máa ṣe wọ́n tì àwọn mi ni n ò mọ kankan pa ẹ. Sàámú ẹgbẹ́ olúwa mi ní àṣekọjá àbòdè wọ́n rí pé mo ṣe kọjá ẹ̀sìnra ní kẹrẹ́ burúkú irú yìí tí òkun yẹn mú yẹn. ẹgbẹ́ àdùn mi lọ́wọ́ lóye ọ̀rọ̀ orí bí ẹ̀sẹ̀ ròyìn. ọmọ bàbá táwọn yẹn pọ̀ wọ́n lọ. kí tí wọ́n bá ta lójì jẹ́ mo jáde ní sùúrù. ayédòbírípo ẹ̀wò wa èèyàn adarí wùrù alágbèrè ojú. ògirigidi o ayé yín ayédòbírípo ẹ̀wò wa èèyàn adarí wùrù alágbèrè ojú. ògirigidi o ayé yín ayédòbírípo ẹ̀wò wa èèyàn adarí wùrù alágbèrè ojú. ògirigidi o ayé yín ayédòbírípo ẹ̀wò wa èèyàn adarí wùrù alágbèrè ojú. tó fàjọ àpò làbúrà mo nílà ní níbo ló lọ ọlọmọ níbo ló lọ ọlọ́dẹ lọ pé kẹ́sì tó ń fẹ́ lọ pọ̀ lálẹ́ sí àbáta bọ̀ ẹ̀wọ̀ tètè bọ̀ o tètè bọ̀ lákè tètè bọ̀ lóko tètè bọ̀ lọ́la tètè bọ̀ lọ́la pamọ́lẹ̀. gbogbo ọmọ kú ayé o ọmọdé rọ̀ mọ́yè ọmọ èké ilẹ̀ ikọ̀ àgbà ilẹ̀ ikọ̀ obìnrin ilẹ̀ ikọ̀ ọkùnrin ìlú ikọ̀ o àti bóníkú báyìí ní tẹ wú o ọdún kan kì í sọ̀kọ́ bojú wẹ̀yìn ọ̀yá igbó rere báyìí kọ́ máa lọ. gbogbo ìlú mo yẹ ẹ̀yin ìlú ẹ dákun ẹ ṣàánú mi ẹ má jẹ́ n lọ. orí bọ́ọ̀lù má sùn lọ́rùn ẹ ṣàánú mi ìyá mi má sùn lọ́rùn ìyá mi ìyá mi ìyá mi ìyá mi ó di igbó rere o ó dàrí ọmọ oníjẹ ká tó rírú rẹ ọ̀la yìí o ó gbé ó dàrí ọmọ oníjẹ ká tó rírú rẹ ọ̀la yìí o olódì gbére o ọmọ pátákó elémọ olódì gbére o. Alágbèrè
awo Fátókí. kábíyèsí olúwa mi. ṣé o ti gbọ́ ohun tọ́mọ rẹ ṣe. ẹ ní bínú ni èmi gan ti ń gbìyànjú pé kí n yọ sí ká sọ ní ìtùbínùdì. mo ti gbọ́ sátì ẹ̀ dáfà tòní ná ó yá dáfà tòní. olókun asọ̀rọ̀ dáyọ̀ akọ́nilọ́ràn bí ìyé kẹ́ni bó lò ní ti rí o. iye kólóyè ò ti dín. ẹ wo ìyáálé wa ṣé ìṣekólóyè ìgbàbọdè báyìí. àtijọ́ sọ báyìí o. bàbá torí àpàrọ̀ ajá kò kò náà ní bọ́lá. ẹ rọra o. ẹ wo lẹ o. ẹ̀yin olórí. bàbá olóyè a ti jókòó ti pẹ́. ìyá sọ ọ̀pẹ́lókò bẹ́ẹ̀ rí ọ̀nà lójìn mo ní fẹsẹ̀ ẹ̀yìn délé tó máa bọ̀ yẹn tọ́ra àmẹ́ni tí sọ ni. a ti jókòó dé ní ti pẹ́. bó o bá ní àtìláwí. ẹ̀yin náà là ń retí. bàbá rà mọ́ ń ṣe àfi nǹkan tí ń di ni. bàbá ẹ fẹ́ràn owó pọ̀. n ò ní fẹ́ràn owó n ò lójú oorun owó ni ò jẹ́ ń gbádùn. ẹ dúró ná iyùn ni pé bí ọba sówó ní ìsìn iṣẹ́ ò ṣe. bí ò sówó fàárí ò sí owó la sókè. ọ̀dà àti ṣètò yín bọ̀ olórí gbé nǹkan jáde. bàbá ẹ wò yín. àpèkánu kò nù iṣẹ́ ṣe ó ti ṣiṣẹ́ bí èèyàn bá lórí òun orí òbúrú tapọ̀ ni tọwọ́ ti ń bẹ̀. bójú bá wa yẹjú kò mọ yẹ o bàbá. òun kankan ò lè yẹ ẹ jẹ́ àṣẹ bá a ti wí ni ṣé mọ̀ pé a ní àbúrò kábíyèsí. ọmọ ẹ̀gbọ́n kábíyèsí. ẹ̀yin ọ̀dà tó bá ti pọ́ ọmọ ẹ̀gbọ́n kábíyèsí tá a fẹ́ lò náà làánú ọ̀kan nù yín ní ọ̀dà náà ń jẹ ẹ̀ wá gbé sí yẹ̀wò àti láàwí ẹni kò lè bẹ̀ kò lè gbé tó bá ti lè bẹ̀ tọ́lọ̀ lè gbé báyìí àpọ̀pẹ́ pàkúté má pa ò lẹ́sẹ̀ nu. bàbá ṣé tiẹ̀ mọ tó dùn mí jù ṣé àwọn ọ̀gá mi níyàwó kékeré ọ̀rọ̀ ajé mi ó gbádùn ọkọ wa ẹ wo àti ẹ̀gbọ́n tìyá wa wọ́n ti fààyè lẹ̀ fún mi. sí ọ̀rẹ́ o àyè ìyàwó nìyá yín filẹ̀ ẹ mọ̀ dá lóhùn oje èmi ò fààyè rẹ̀ gbé lẹ́ o. ẹ wo ayaba ọ̀rọ̀ tẹ́ ń fa yìí kò tó fà abẹ́ ń gbọ́ ṣe rí mọ̀dàrú tí ń bá mi láàrin yín o ìyẹn já mú kó kẹ́lẹ́ bá lójú sí ara yín ẹ wo ọ̀nà ìbúlẹ̀ gbà wá. ẹ mọ̀ gbàgbé mi gbà wáyé o tọ́ra àmì ti ń sọ ni èmi gan ọ̀nà kókó báyìí wọ́n gbà wọ́n. ẹ ṣeun o ọjọ́ bó ṣe jẹ́ o. ìyáálé mi ẹ lè sùn kẹrùn sùn. bẹ́ẹ̀ àgbà ń tara ara rẹ ni ọ̀yá ọ̀sán mi dàgbà yà kálé bóyá wọn dàgbà má dàgbà. ìrètè àyà ìrètè gúndá wọn ní kólókó mọ́ kú kólókó mọ́rùn bó bá dìwòye àmọ́dún káwá bólókó jó gbàǹtẹ́ tẹ ara bólókó bá lè kú ó kú bólókó bá lè rùn ó rùn bó bá dìwòye àmọ́dún bá àbárò oúnjẹ lóko á sì wábò míì lọ́ní. kábíyèsí ifá kìyìn o ifá ṣèyìn pẹ̀lẹ́ ifá wa ń kìlọ̀ fún yín pé lórí aláìṣẹ̀ kan tẹ́ wọ́n jẹ́ ń yà nílùú yìí wípé káwá bá ṣe ṣe òkan pé aláìṣẹ̀ ń wálé. aláìṣẹ̀. kéku ó lè máa ké bí eku kẹyẹ ó lè máa ké bí ẹyẹ. wà á ná Fátókí o. ẹni alẹ́ lọ kú òun lù ó ní n tó ṣe àlẹ́ aláìṣẹ̀ kankan tún fàbí léèrè. kábíyèsí olúwa mi ifá ò wá fi mọ́ bẹ̀ wọn o. wípé kí bàbá wa rú ẹbọ. ifá ní ká jẹ̀yà kínkín ká má bàa jẹ̀yà ńlá tọ́já sí wípé kẹ́ ẹ jìyà kínkín kẹ́ ẹ má bàa jìyà ńlá o. irú ẹbọ wo làá wà rú. ifá ní fúnra yín kẹ́ ẹ gbé iṣu kẹ́ ẹ bẹ́ kẹ́ ẹ sè é kẹ́ ẹ gún níyàn ẹ kó nu gbá kẹ́ ẹ sì tún wá sebẹ̀ tó bá jiná kẹ́ ẹ kó nu gbá ẹ wá gbé e lọ́wọ́ kìíní kejì báyìí. ẹ wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ gbé síwájú ọ̀kan nú àwọn olórí yìí kó sì máa fi sùúrù jẹ. kí n gúnyán kí n sebẹ̀ kí n gbé lọ́wọ́ kó lórí ó máa jẹ. jẹ́ ní tí fáwí. èwo wà nínú àwọn olórí ọ̀hún sọmọ pé ìṣẹ́yọ̀ kan mo ní. ifá ò yàn. ẹ lè wò ní ẹ lè wò.
Ifá kábíyèsí àwo ìwáwo èmi lọ́gbẹ̀rì ó ti rí ni ó wí. Kì í sóhun ẹ tún mí ìlé. Akọ́nilọ́ràn bí ìyé kẹ́ni. Kì í ṣe sóhun. Ọ̀rẹ́ o. Ifá. Kábíyèsí àtìyàn àtọ́bẹ̀ Ifá ní kẹ́ gbé lọ́wọ́ báyìí tọ̀wọ̀tọ̀wọ̀ kẹ́ rí i pé ń fi sùúrù jẹ́. Kí n gúnyán kí n gbé lọ́wọ́ kí n ṣe bẹ̀ ń gbé lọ́wọ́ kí Fárónkẹ́ ọmọ rẹ kó wá máa jẹ́ àbí. Fárónkẹ́ lè lé kẹ́yìn ni. Ó ní mo kọ́kọ́ lé. Ifá ọ̀pọ̀ mọ̀ mi Ifá ní ẹ̀ ń tẹ́ ẹ lé. Ọ̀dà ó ti yé mi ọ̀rọ̀ rẹ yé mi. Kábíyèsí Ifá ṣe nínú ó yé mi. Ǹjẹ́ o àtọ́lúwọ́ yóò ọ̀rẹ́ wá o. yóò tún ṣe o. Alákàtàǹpò mi ṣe bọ́bọ̀ ògbọ́n àṣé ọ̀bọ gbọ́n tinú ọ̀bọ lọ̀bọ ń ṣe. Àṣé lóòótọ́ ni wọ́n fẹ́ wọ́gbọ́n àti rọ̀ ń lóye wọ́n fẹ́ yọ ń lọ́ba. Fátókí náà wá ń bá wọn gbà láàyè òun náà ń bá wọn kọ́ pẹ̀lú ọ̀bọ jẹ́ kó òun náà ń kún wọn lọ́wọ́. Ó ti dáa. Bẹ́ẹ̀ni kó àwọn ẹ̀ṣọ́ mẹ́ta kẹ́ ẹ jẹ́ mẹ́rin. Fátókí ti ń lọ kò gbọdọ̀ délé ẹ̀ láàyè. mo jẹ́wé mo jẹ́ májèlé.
Elédùmarè. Bàbá mi Adérànmọ́yé. Mo jẹ́wọ́. Bàbá mi Adérànmọ́yé. Ibi olókùn ọlọ́run èṣù ni. Ìyá mi. Ìyá mi Àṣàkẹ́. Ẹ̀yin méjèèjì ẹ sì sùn. Ọba Adépọ́nlé. Elédùà, orí mi o, orí mi gbé ẹsẹ̀ tí wọ́n mọ̀wọ́, tí wọ́n mẹ́sẹ̀ nítorí ètì mi jáde. Àmọ́ ìbátáyé mi wá. Ìbátáyé mi wá. Wọ́n tún. Wọ́n tún. Wọ́n tún yàn. Ọjọ́ tó yà ó wà ọ̀lẹ̀ nílé rẹ̀. Ọ̀yá fòun sílẹ̀ o. Lọ́jọ́ tí aláìṣẹ̀ ń rọrùn alákejì, ẹ̀jẹ̀ rẹ̀ ń ké. Ìtàkùn tó ní kẹrin ọmọ gòkè àlọ́ tòun tẹrin ní ọ̀lọ́ sí ìdẹ́kùn erin. Báwo ṣe ń ti sẹ́rin àkàn mọ́lẹ̀ ń ti èkán àjífọkọ́bù ń ti rà wọ èkó. Ilé mọ́. Ìmọ̀ páwọn ẹran tó kù. Ìmọ̀ páwọn ẹran tó kù. Ìmọ̀ páwọn ẹran tó kù. Alágbára méjì ti wò di èwe di ara wọn di yẹra wọn. Ọ̀dà ẹ má gbà kókó mi tòtò ẹ̀ta. Àṣàdà lọ́kọ̀dọ̀ tẹ̀kúta àṣàdànù. Àjíbẹ́kọ̀dọ̀ pátá ìpèwé wà dàbí. Ilé tẹ̀kọ̀ sọ̀rọ̀ jáde. Ẹ̀kọ́ ọ̀dọ̀ ló tẹ̀kọ̀ lọ́dọ̀ wọlé iná ní tàkọ́ sọ̀rọ̀ jáde. Ọ̀rọ̀ mi là ní tẹ̀jú ọ̀dẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Mọ̀nàmọ́ná ní báyìí lẹ́nu mọ̀lẹ̀ sọ̀rọ̀ ẹ̀dínná. Adébá fún bàbá àgbọ̀n mọ̀lẹ̀ kún. Wọ́n ní bàbá òní là láíláí ó gbọ́ títí ó tún ọ̀rẹ́ lẹ́ni wò kè kó owó lẹ̀. Èyí lọ láyé lọ. Bẹ́ẹ̀ni, igi ti tọ̀ nínú kó borí bí. Èrà kẹ́rẹ̀ kọ́ nínú kó borí kan. Mo ti sọ kí n tó dakọ ní èmi tí mo jìyà kí n tó dán lọ́rọ̀. Mo di ọ̀pọ̀tọ́rì pọ́tọ́ ọ̀yà kí wọ́n tó jẹ kẹ́rù mi dé yìí. Ìṣẹ̀dá ọ̀sẹ̀ jẹ wẹ́rẹ́ jẹ́jẹ́. Mo ti bẹ́ẹ̀ jẹ́. Padà! Ó lè gẹ̀rẹ̀. Ikú wa kì í ṣẹ̀ní. Bàbá kọ̀lá, akọ̀lá. Ó lè gẹ̀rẹ̀ náà. Àkọ́kọ́ yóò sọ àjọjú sọ́músọ́mú. Àràgbẹ̀ yóò sọ àṣẹ ní bàràkàtà. Ọ̀dà àjíyọrí o. Àjíyẹ̀fà. Òjì gbàgbọ́. Ìlọ gẹ́gẹ́ ló wà lákàrà fún ẹ. Àpamọ́wà fún olókìkí òru. Òṣòlò sálẹ̀ ọ̀sàlọ̀ tó lọ àwẹ̀ nínú omi sálò sálẹ̀ ẹ̀yìn dà. Ẹ̀yìn dà.
Àjíbátà ló kọ́tà pé wéwé. Àdàlúbì ló kọ́tà pé òkèlè. Ẹ̀fọ́ òun èdè ló kọ́tà pé adágúnmálàpọ̀. Adágúnmálàpọ̀ ló kọ́tà pé wá sẹ́. Àkékè àbìjàgbà. Ṣàngó! Ṣàngó! Ilẹ̀! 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 Ikú pa! Ilẹ̀! Àgbààgbà tí bá ní ìlàlẹ́ ìfọwọ́ kan ní akọ ajá borí gbogbo èsì àbẹ̀rẹ̀ lọ́jà yìí kò ní ẹ̀mọ́ra kí ìrànwọ́ lójú kankan. Ilẹ̀ kúlẹ̀kúlẹ̀ ẹjọ́ ọlọ́pàá lọ́wọ́ ọkọ̀ púpọ̀ ọ̀rọ̀ tó bá ẹ̀yẹ. Ilẹ̀! Ọyẹ gẹrẹ ikú mi ò sọ ni. Àwọn bá. Ẹ̀wọ̀ ẹ̀tọ́. Lọ́ra má kì í gbàgbé. Ẹgbẹ́ àwọn èkó kúndì lẹ́jẹ̀ mú. Àjàbá ń tẹ́já, àjàbá ń tọ́ síjí, àgbẹ̀ sọ́lọ̀ ọmọdé gbé gẹ̀rẹ́. Wọ́n lọ́rùn má kì í gbàgbé. Mo ní alágbára méjì tí wò ní ìwé dára wọn ò jẹ́ra wọn mọ́. Ajé rè ò ní dá. Káàdà fún ọ. Kí ni mo gbọ́ tó dùn? Èmi náà mọ̀ ìyá mi. Jagunlabi tí mo ránṣẹ́ pogun tí mo dódògún. O sì tún láyà lórí o tún wá bá mi wọ yẹ̀wò mi. Wọ́n wàá fi yé ọ wípé ọba lèmi. Mo bá lórí ohun gbogbo, mo bá lórí oṣó, mo bá lórí àjẹ́. Àṣẹ àwọn bàbá mi mo fi ń sọ̀rọ̀. Ọba Adépọ́nmilé o, ìwọ náà gbìyànjú, ṣùgbọ́n lónìí ni wọ́n sọ fún ọ pé ọ̀pọ̀ èèyàn ló gbé kòkò dé mọ́lẹ̀ kó tó dẹ́bọ́ra. Àwọn àgbà Òṣùgbó ní ń bẹ lẹ́yìn ọba la fi pè lálẹ́ ìbá. Gbogbo tí ń bẹ lára rẹ̀ domi lónìí, ọ̀rọ̀ rẹ̀ dìgbín, omi ní ń bẹ lẹ́yìn ìgbín, sọ̀rùkọ̀rẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀. Ẹ̀yin ọmọ yìí dà. Bàbá. Ọwọ́ mi ti bà. Ọba Adépọ́nmilé, lónìí orí rẹ̀ dorí ẹrú. Ẹ kó gbogbo adé tí ń bẹ ń bẹ. Ẹ fi yún lẹ̀. Ẹ bàbá, ẹ kó sí lọ́rùn, ẹ kó sí lọ́rùn. Ọ̀dà àbáwọn. Ó kọjú adé sí i, kọjú adé sí i.
orí adé torí ẹrú. bàbá àbí ń dá lẹ́sẹ̀ ní kó mẹ́rin òfin wèrè ní nǹkan láàdí ẹ̀ ọ̀yà kan. orí yín lọ́kọ̀ yín yọ àwọn tó ní tako wọ́n ti dẹrin ògún. kí ni ra. ajagunà ńkọ́. aṣáájú ajagunà àti jogun ọjà àti bàbá wọn ti lọ sáàfin. ọ̀dọ̀ bàbá la ti ń bọ̀ kò sájagunà ń bẹ. àtọ́bá wọn àti gbogbo àwọn tí ń bẹ láàfin pátá àtobìnrin kan àtọmọ kan báyìí tá a mú gbogbo wọn náà ń bẹ nígbèkùn bàbá. ajagunà òsì á sí ń bẹ. ajagunà ń bẹ. olórí ẹ sì jẹ́ àwọn ajagunà lọ. ajagunà náà rèé. bàbá kò rí àparò. sàrìkẹ́ dúró dè mí ń bọ̀ àti níbẹ̀ lọ́ọ́ bá mi àwọn méjèèjì wọn ní tí wọ́n gbójúlé. a ní kẹ́ ẹ dúró dè wá à ń bọ̀ ẹ sọ fún wa pé a bá yín níbẹ̀ àti bá yín níbẹ̀ báyìí o ayé yín ti bàjẹ́ lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. ẹ má kọ̀ ha o eléyìí lẹ́yìn fi mọ̀ pé iyán ìṣúrú ọbẹ̀ wèrèpè àsáró òbẹ́pẹ omi tó ru alágẹmọ baálé ilé tí ọ̀jẹ̀ ò tí ì pé mẹ́ta. ẹ gbọ́ mi èmi àti bàbá àti jogun ọjà àwọn mẹ́tẹ̀ẹ̀ta la lọ sáàfin akó ẹrú akẹ́rù akóbá kábíyèsí akó gbogbo àwọn tó wà láàfin pátápátá àti kó wọn. ajagunà ìgbà tá a débi tá a bọ̀ la ní ká wá ọ lọ. bàbá wa pa á láṣẹ fún mi o bàbá ní ká máa kó gbogbo wọn pátápátá bọ̀ wá síwájú àwọn lọ́hùn. ẹ wá gbọ́ ká tó kó wọn lọ tó ọ̀rọ̀kùnrin arákùnrin yìí àgbàlagbà lọ́nà. inú rẹ̀ kàn bí mi ni inú rẹ̀ ń bí mi. aṣíwájú a ṣe pé ẹ̀mí rẹ̀ mi nù o. bẹ́ẹ̀mi náà ṣe ń wo òun bí mo ṣe ń wo òun inú rẹ̀ kàn bí mi ó rún mi nínú àbátí yìí ń bọ̀. ẹ gbalẹ̀ kẹlẹ́ wọ́n mú fi ṣe bàbá. ẹ dákun ẹ kò mẹ́rù ẹ má pa mí ẹ dákun àgbàlagbà ni mí ẹ kò mẹ́rù. bàbá àní kó yín lẹ́rú àní pa yín àní yìnbọn fún yín fúnra ara rẹ lọ́ọ́ fọwọ́ ara rẹ para rẹ. díẹ̀ báyìí lẹ́kù kí ni mo lè ṣe fún bàbá yìí o. ajagunà ohun tá a ṣe fọkùnrin aráàlú tẹ́fọ̀n ẹ ṣe jẹ́ àṣẹ fún mọ́kùnrin sálọ. nílùú ànípa àníkó mẹ́rú. ẹni fọjọ́ lọ́jọ́ lẹ dákun ẹ dákun ẹjọ́ àgbàlagbà ni mí ẹ dákun ṣàánú mi. ẹ kò tó wá ṣe pé tukú bá ní mọ bẹ yìí ẹ sì mẹ́rẹ̀ lẹ́kẹ́ sáré lẹ́nu ọ̀nà kí gbé kẹjẹ fúnra mi. babalóye jòkó. bá mọ́ọ̀lù. mi bẹ lẹ́yìn o ò ní kú. bọ́ọ̀lù wa. ọjọ́ fún tiẹ̀ yẹ̀ lórí. bọ́ọ̀lù wa ò ní bọ́ọ̀lù. ẹ wá sí mẹ́rẹ̀ lẹ́kẹ́ lọ́rẹ̀ kí lọ́rẹ̀ gbọ́dọ̀ jẹ̀ lẹ́jẹ̀ bọ́ọ̀lù. ọjọ́ tó yà ó wà lẹ́ni lẹ́ra. ọ̀yà fò sílẹ̀ o. lọ́jọ́ tí aláìṣẹ̀ ń rọrùn alákejì. ẹ̀jẹ̀ rẹ̀ ń ké.
lóòjọ́ tí aláìṣẹ̀ ń rọrùn alákejì ẹ̀jẹ̀ rẹ̀ ké ẹ̀san. Olúwa mi mọ̀ lójú àánú abẹ́ ẹ̀rọ owó iyebíye tó fi dáṣọ sáwọn kinní burúkú wọ̀nyí lọ́rùn àwọn ẹrú lásán lásán yìí àwọn tí wọn ò wáyé eré. kẹ́rù pé ọ̀nà tí n bá tún gbọ́ tó sọ nǹkan kan ń pè kí wọ́n sú ẹ̀wọ̀n mọ́ ọlọ́run. ẹ mọ̀ jà sẹ́wọ̀n mọ́ ọlọ́run. tá a bá sẹ́wọ̀n mọ́lẹ̀ lọ́run yóò kú pátápátá ni. àkúkú tún kú rẹ̀ lọ́nà ọ̀run kí ni ń dúró ṣe láyé àtẹlẹ́ ètí ìrànjú bí ojú àti. ó mà jáyé pé olúwa mi ń bẹ lágbàlá ṣùgbọ́n ó doko òkúta fẹ́mi rẹ lọ́la. kúnlẹ̀ èmi ló gbomi fún ló wá dúró lé lórí gbọ́wọ́ rẹ sókè ọwọ́ rẹ ò gbọ́dọ̀ lọlẹ̀ òkè ní kọ́wọ́ rẹ ó dúró sí tí ń fi mú mi tán. olúwa mi ó dùn. ọ̀gbàgbà tí gbàrà àdúgbò olówó tí gbàrà alé tí gbàrà oko bí mo ṣe báyìí da. àjàlá olúwa ọmọ wòyíra kò mú bá rẹ rúkẹrú torí ẹrúkẹrú àbílàlà lẹ́nu ó dáa fún wọn. olúwa mi. àwọn ẹni tí ò gbọ́n àwọn ẹni tí ò mọ̀ràn àwọn ni a máa ń mu ẹmu tiẹ̀ nínú akèǹgbè àmọ́ olówó bíi tí olówó tó jẹ́ pé ní kò ní bàjẹ́ fún ẹ̀sìn nílò ọlẹ̀ láíláí ẹ̀yìn ọ̀wà rẹ̀ mu ti sínú àhálà ẹ wà bu ẹmu sílẹ̀ kan náà lẹ́sìn máa gbé sọ́hùn. àjàlá kò ní kúrò lẹ́nu yín olúwa mi. àṣẹ àjàlá kò yé wọn ni ara ló dùn mẹ́mu akèrèǹgbè àti ajẹ́ wọn náà yẹ̀ wò. lémi náà olúwa mi. àní ọba mi. kémi náà bó ló ti rí. bẹ́ẹ̀ ṣe pè lórí olúwa mi bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ̀ mọ́ bá kò ní bàjẹ́ fún yín. ẹjẹ́ yìí sí ìjàmọ̀ lẹ́yìn ẹ̀kùn yẹn tó lóun jà mí lẹ́yìn yín yóò mọ̀ lọ ọ̀hún ni olúwa mi. àjàlá mo pè ọ́ ń wòyíra lẹ́ẹ̀kan. ó kọ mi náà. òyíra kò mọ́ bá rẹ̀ rúkẹ́rú. njó ò ti wá rẹ̀ rúkẹ́rú báyìí torí o ti pẹ́ lẹ́yìn. olúwa mi pípẹ́ lẹ́yìn mi kí n lè pẹ́ láyé ni lọ́la yín náà sì ni ẹlẹ́dàá mi ò sì ní jẹ́ kí n rẹ rúkẹ́rú nítorí pé ìran bàbá mi kan rẹ rúkẹ́rú rí bó ẹnì kábíyèsí sẹ́ẹ̀sì wàá ráwọn ẹrú nǹkan náà mo ti yẹ gbogbo wọn wò pátá ṣé ẹ rí àwọn ọkùnrin bẹ̀ wọ́n mọ̀ san ogun o bẹ́ẹ̀ sì làwọn obìnrin bẹ̀ náà jojú ń gbèsè. olúwa mi gbogbo wọn ni á dà gbogbo wọn ni á dà. tó bá wá rí bẹ́ẹ̀ ilé wo gan-an ló fẹ́ nù wọn. olúwa mi gbogbo wọn náà ni ṣé ẹ rí gbogbo wọn náà ni mo fẹ́ àtọkùnrin ibẹ̀ ni o àtobìnrin ibẹ̀ ni o
tó bá yẹ lẹ́yìn èyí gbíní sínú wọn torí kò máa dọ́gba. dájúdájú gbogbo wọn pátápátá ló fẹ́ rà. iye ọkùnrin bíntín wọn kò wọ́ra wọn. Àjàlá olúwa mi. èmi Akérémowó ọmọ àdàgbà sọ̀rọ̀ èyí gbíní sínú wọn mo fún ọ mo fi ṣe ni kó mọ mú lọlé. olúwa mi ẹ fún mi ń gbíní sínú. olúwa mi ilé ẹni kò sí dírasì kékeré ló fún mọ. olúwa mi. Àjàlá ibo ni kò sí ní tó fẹ́ fi gbíní sí ọ̀hún sí. olúwa mi ẹ lè fún mi ní nǹkan kí n kọ àti pé ṣe é rí olówó tí tó jẹ́ pé ní gbogbo ìgbà bí ó ṣe dáa fún àwa tá à ń tẹ̀lé yín ilẹ̀ ń sánà kò sì ní bàjẹ́ fẹ́yìn náà n ò ní jálẹ̀ yín ilé yín ni wọn kò tún wá sí. ǹjẹ́ bá ní ṣe ní ìṣe olúwa mi. Àjàlá olúwa mi. Àjàlá ó kọ́lá ojú tẹ̀ tí mi mọ̀ fẹ́ lówó tó rí olúwa mi. wọ́n ti mọ́ tó lè tó yún ni. Etí jẹ́ Abẹ́ni. Ọba ká sọ fún wọn ni aṣọ tí ẹ lè fẹ́ rà ṣé ọ̀ kó fún wọn ni. eléri ibú rè mà lọ́jà ara èmi ló wá olóṣì àgbọ̀dẹ̀ inú rẹ̀ bu kòrórùn sa. Ẹ dákun bàbá ọkọ mi ẹ mọ́ bínú. ẹ ṣeun ìyá wa. Torí Ọlọ́run. ẹ ṣeun. Ọmọ èké ní í ṣe ẹ mọ́ bínú ẹ dákun. ẹ ṣeun ìyá wa. Ọmọ èké ní í ṣe o. ẹ ṣeun. Ẹ mọ́ bínú o. ẹ ṣeun. Ọmọ yìí ṣé ò ní parẹ́ báyìí tó ò ní pa mí para rẹ̀ torí ọmọ mọ́ pa mí ń gbọ̀ báyà mọ́ para rẹ̀ ní ọkàn. Kí ló dé mi ní sí ọ sí àdúrà tó ń búnú. Ọ̀yá mọ́ pa mí. gbọ́ná Fárúnkẹ́ látìgbà tí mo ti mọ̀ nífẹ̀ẹ́ rẹ ti gbilẹ̀ lọ́kàn mi tí máa wà láàrin àwọn obìnrin tí mò ń bá wọn ṣeré ìfẹ́ lọ́wọ́ bí n bá ilé kúrò ń bẹ̀ ó tán náà nù ṣùgbọ́n tí ẹ ò rí bẹ́ẹ̀ Fárúnkẹ́ àbò ti dọ́gbọ́n sí mi tó fi jẹ́ pé gbígbìn rẹ̀ bá fà ìkara ohun tèmi á tẹ̀lé àbí ikú ní bá sọ lọ́rùn ewúrẹ́ ló lò ní. olúwa mi kò rí bẹ́ẹ̀ sí róhùn ẹ̀yin náà wo gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ ṣé kò tó ohun tí ń bu omi tútù sọ́kàn obìnrin ni olúwa mi ẹ̀yin gan ló yẹ kí n mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ tẹ́ ẹ rí mi láàrin ọ̀pọ̀lọpọ̀ ẹrú tẹ́ ẹ mú mi tẹ́ ẹ fi mi ṣàyà lọ́ọ̀dẹ̀ yín olówó orí mi ẹ wá ní kí n mọ́ fìfẹ́ hàn sí yín kódà yín tó fìfẹ́ hàn sí yín jù báyìí lọ. bá wa rí bẹ́ẹ̀ elédùà ò ní pa náà fẹ́ ìlú. àṣẹ orí rẹ̀ burú ni àbọ̀lò orí náà. iṣẹ́ tẹ̀ ẹ̀rọ mi náà ni mo ní kí wọ́n á jẹ́ ẹ̀dákun olúwa mi. iṣẹ́ ìwé ó mú rán orí rẹ̀ ò pé mọ́ ni. èmi mo ní ó bàjẹ́ fún ọ ni àbí mo ní káyọ̀ rẹ̀ ó dé èdú àbí mo ní kó jóná fún ọ lójú ẹ̀mí rẹ gbọ́nà ṣé mo ní kó dáa fún ọ láàárọ̀ kó bàjẹ́ fún ọ lọ́sàn-án tó o bá ṣọ́ra kò sígbà tálẹ̀ rẹ ò ní polúkúbuṣu o kó yàrá rẹ jẹ́rìí síta. kí n dání. olúwa mi ẹ fi ra yín lọ́kàn balẹ̀ o ṣé wàá torí ẹrú kan para yín ni kò sí bá ti ṣe bòlò tí ò ní rùn gbẹ kò sí bá ti lè da ẹrú mọ́mọ́ tó yóò padà wòwò ẹrú náà ni baálé mi ẹ fọkàn ara yín balẹ̀ o ṣé ẹ ti gbọ́. má bínú Fárúnkẹ́. ẹ mọ jẹ́ kẹrú kan wá bèrè ìfẹ́ wa jẹ. má bínú. Ifá ní ká jẹ̀yà kínkín ká mọ́ bá jẹ̀yà ńlá tọ́já sí wípé kẹ́ ẹ jìyà kínkín kẹ́ ẹ mọ́ bá jìyà ńlá o. irú ẹbọ wo là á wà rú. Ifá ní fúnra yín kẹ́ ẹ gbé iṣu kẹ́ ẹ bẹ́ kẹ́ ẹ sè é kẹ́ ẹ gún níyàn ẹ kó nu gbá kẹ́ ẹ sì tún wá sebẹ̀ tó bá jiná kẹ́ ẹ kó nu gbá ẹ wá gbé
lọ́wọ́ kìíní kejì báyìí. Ẹ wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ gbé síwájú ọ̀kan nú àwọn olórí yìí kó sì máa fi sùúrù jẹ́. kí n gúnyán kí n sebẹ̀ kí n gbé lọ́wọ́ kó lórí ó máa jẹ́. jẹ́ ní tí fáwí. èmi Adépọ́nlé Akínrìnmọ́lá ọmọ Adéfioyè. Adépọ́nlé mi wá dadé ṣẹ̀sín níwájú àwọn ọmọ inú mi nítorí ẹ̀já ọjọ́ kan ṣoṣo tí mo dá. Oòrùn ràn lé mi lórí, òjò rọ̀ lórí mi náà ni. Mo pe Fálékè, mo pèsù lólè, mo wá sọ̀rọ̀ àgbà di yẹ̀yẹ́. Adékọ́lá ọmọ ẹ̀gbọ́n mi, báwo mo ṣe sọ̀rọ̀ rẹ̀ sí? Adérìnmóyè ẹ̀gbọ́n mi, dáríjì mi o. Mo ti jọ̀hún lórí ọ̀rọ̀ ọmọ rẹ tó fi ṣọ́ mi o. Ẹ̀yin ládéládé, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin lóyèlóyè, ẹ̀yin alálẹ̀, ẹ má wò mí ràn. Ẹ̀yin aláṣekù, ẹ tú mi lẹ̀ nú ìgbèkùn tí mo wà yìí. Ẹ ṣàánú mi o. Àbẹ̀ní sọ́wádà bó ti ń ṣe mí báyìí wo tí n bá nífẹ̀ẹ́ rẹ n ò ní máa dára mi láàmúlé olórí. Àbẹ̀ní jẹ́ n sọ fún ọ ìfẹ́ rẹ ní pa mí bí ọtí. Ẹwà ara rẹ ní gbilẹ̀ fẹ́ rẹ sí mi lọ́kàn. Sórí eyín ẹnu rẹ funfun kínkínkín òun ló ń dá mi lọ́rùn. Òwúrọ̀ Àbẹ̀ní bó ni ìbá ti dùn tó tèmi rẹ bá wà gẹ́gẹ́ bí lọ́kọláya. Àjírí àbẹ́mi ni wọ́n ń pè ọ́. Ṣé tí wọ́n bá ní ẹran oníwo ni ó kàn ní bíi tí mọ̀ràn gbìn ẹ̀ wá ni. Wo jẹ́ ń sọ fún ọ wọ́n tún pè mí mọ́ o nǹkan tó dáa náà wọ́n ọ̀lẹ̀. Agbọ́ṣàfárá o agbọ́ṣàfárá agbọ́ṣàfárá òye ṣòyí àgbẹ̀rẹ̀ ojú bí òjàgbọ́n ṣòyí. Agbọ́ṣàfárá o agbọ́ṣàfárá agbọ́ṣàfárá òye ṣòyí àgbẹ̀rẹ̀ ojú bí òjàgbọ́n ṣòyí. Agbọ́ṣàfárá òye ṣòyí agbọ́ṣàfárá o òye ṣòyí agbọ́ṣàfárá òye ṣòyí. Agbọ́ṣàfárá o agbọ́ṣàfárá agbọ́ṣàfárá òye ṣòyí àgbẹ̀rẹ̀ ojú bí òjàgbọ́n ṣòyí. Agbọ́ṣàfárá òye ṣòyí agbọ́ṣàfárá o òye ṣòyí agbọ́ṣàfárá òye ṣòyí. Ẹrú sẹ́yìn lọ ìdáná tí ìyá yín ò jẹ ni. Sọ́wọ́ ń dùn wọ́n. Ẹrú sí ń dáná fẹ́ rú. A ṣe yóò wù mọ́ lọ́lọ́run o. Níjó lọmọbìnrin ọ̀hún dáàrin wa náà. Tóun náà wá dẹ sí yínú ọlá. Sí ń fẹ́ fìn. Sí ń fẹ́. Ibi ayé bá ti bá ní mọ̀lá tí ń jẹ́ ẹ̀. Bójú bá pọ̀ mọ́ ọ̀tọ̀ ara. Kò sẹ́ni tí wọ́n gbègòrí ẹ̀sìn tí ò ní sọ̀pà kọ́ lókè. Ṣé ẹ ṣàkíyèsí pé bàbá ẹrú àgbà pẹ̀lú ìyàwó bàbá wa nǹkan bẹ láàrin wọn. Àgọ́lé. Bábò mo gbọ́dọ̀ gbọ́. Sẹ́yìn wá jẹ́ tuntun ni. Ta ni ó sọ pé òun ò mọ̀ pé nǹkan bá ń ṣẹlẹ̀ lágbára ẹ̀. Èmi ò sí ń bẹ̀ o. Mo lọ dáná tí bàbá ò jẹ. Lọ́mùrà fún gbá ni. Àbẹ̀ní o. Àbẹ̀ní. Ó yá mi. Owó èwo ló kó nulẹ̀? Owó ọjà ni. Ó sá gbẹ́jà tó kó lọ tán. Ṣùgbọ́n síbẹ̀ náà owó ń pọ̀ ju ọjà tó gbé jáde ńlẹ̀ lọ. Alárùdálẹ̀ kan ló pè mí ó lóun fẹ́ ra aṣọ mi sì ta sọ fún un àmọ́ lọ́pọ̀ méjì ló fowó ọ̀hún san. Táwa ló ń tàn. Wọn ò mọ́rí àmọ́ pòun àlàó kan ọmọláríbigbé kan. Àbẹ̀ní àwọn ọmọ ọlọ́lá ìlú inú. Ọmọ ọlọ́lá èyí ń wo ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣẹlẹ̀ tí n bá lè gbé ọjà
wọ́n pè mí páwọn ó rajà wọ́n fowó náà san owó ọjà san lọ́pọ̀ méjì fún mi àbálò àbábọ̀ rẹ̀ wọ́n làwọn fẹ́ fẹ́ èmi ò sì lè fẹ́ wọn àsan lórí ibú wọn ò lè fẹ́ wọn o. Abẹ́ni sí ìsìnkú ọmọ bú wọn o. èmi mọ̀ ń bú wọn ni o. Abẹ́ni àìbú ọkùnrin mọ̀ bú wọn a mọ̀ sí wọn nìkan lóbìnrin ni tí gbogbo wọn fi ń sùn ọ̀rọ̀ ìrìn pa wọn fi ọ ọmọ pé ń tọ́ dànù ni àbí ṣé ó dìgbà tí wọ́n máa gbé ọ̀tá rẹ̀ lọ sódò tí wọ́n lè fọrí fún kó tó rọ́kọ sí èyàn lọ́fẹ́. odò ọ̀hún gan-an mo fẹ́ bọ́n ṣe mọ́ ń sùn mí rẹ̀rẹ̀ n ò nífẹ̀ẹ́ sí i. ọ̀dà mọ̀mọ́ bú wọn o. ń bú wọn ni. mọ̀mọ́ bú wọn Àbẹ̀ní wọ́n sì máa nà ọ́ ẹni tó bá ti bú tó bá nà ọ́ mọ́ rò pé gbójúlé ya kan tí ó lè gbèjà rẹ̀ wọ́n mọ̀ fìyà jẹ ni mo sì ń bá a sọ̀rọ̀ òun lébùrù kọ̀ọ̀kan kò lè mọ́ mi mọ̀ bú wọn wọ́n bá ní mo fìyà jẹ ọ́. mọ̀ bú wọn jà bí wọ́n bá lù ọ̀kọ́ wá lè tí ìyá sí àgbèjà rẹ̀ mo ti bá a sọ̀rọ̀ sí ilé ìròyìn mọ̀ bú wọn. Olúgun náà bí n bá ti rí ẹ náà mi á sì dùn tí n bá ti rí ọmọ ti rájé bí n bá rí ọmọ ti rí rẹ gbogbo àárín wa tí wàá ń gún Ọlọ́run ní jẹ́ ó dàrú. kò ní dàrú lágbára òrìṣà òkè àárín wa ò ní bàjẹ́. káre káre. omi làgbà àlejò. wọ́n ní òtóróró ń lómi alẹ́ fẹ̀ omi lábù ẹ̀. omi lábù mú. ẹnìkan ìbomi sọ̀tà ọ̀dà àbáwọn. Olúgun náà ògbẹ́ ń gbé ọ tẹ́lẹ̀ ni. abẹ́mi náà gbé jẹ́mi náà gbé. ó ti wà lára mi n ò ní parọ́ fún ọ. wo gbélé torí ngbọ̀rẹ́ mi ọba ẹ̀ nà. àjàlá alájà nìbọn. n ò rò pé ẹrú eléyìí wà nú àwọn tó sàálẹ̀ dèmí o. ṣé ládé ní kò lè sí láàrin wọn ìdí rẹ̀ bí n bá ní ọ bá àwọn ẹrú yòókù roko kò ní í ṣiṣẹ́ orin ní ikọ̀. ìwo lè tó dé sórí tọkàn dé gbogbo ẹ̀ pọ̀. Olúgun náà dáadáa ni wọ́n sì ní dáadáa gbọ́dọ̀ sí rí lẹ́mẹ̀ẹ́fà àyè gbá. ìwọ wá ní ìwọ ní ẹṣẹ asọmọrìwò dòrò. ìwọ ló tún sọ bẹ́ẹ̀ àgbọ́dọ̀ tẹ àṣà lójú ngbọ̀n ti ní dáadáa ọkọ̀ jẹ́ ti sí rí ilẹ̀ ni mo fi gbà láàyè kọ́ máa de gbogbo ẹ̀ mọ́ra wọn báwọn. ẹ̀yin ò ní ọ̀dọ̀ yín ni báyìí là ń ṣe ń lé wa èèwọ̀ bòmíì ni ńgbé mi bá ń bo ẹlẹ́dàá mi tí ẹrú lásánlásán náà ti tún bo ẹlẹ́dàá rẹ̀ bó láṣẹ àmọ̀gálà bọ́ bá dọ́dọ̀ tèmi ń ó ṣí orí rẹ̀ lẹ̀. mo bí yàn àṣà lójú. eléyìí ọyọ̀ǹde eléyìí fún mi o sọ̀wọ́ báyìí náwó ń ṣíwájú. ìwọ náà túra káàdì. ṣe báyìí. àjàlá ìmẹ́lẹ̀ yìí lọ. ìbọn. ó fi lè kún ẹrú tí n kò lọ. bí ládé ní ọba wa bọ́ ọ lọ o owó tí ó tún gbé pẹ́ẹ́lí kò lè jẹ́ ìtọ́ ọ̀sán lórí àwọn yòókù ńlọ́sàn lórí ládé ní o. èmi Olúgun náà ọmọ rẹrú tí ragbọ ẹrú lóòjọ́. bẹ́ẹ̀ ní tiẹ̀. bí wọ́n wàá kọ̀ láti fowó sí ni. mo jẹ́rìí rẹ̀. bó o fowó kún mọ́ fara mọ́ àní kí n sátìrí ń tọ́ da ara lọ́dọ̀ rẹ̀ ìmẹ́lẹ̀ lọ. wo mo rè é ra ẹrú kan lé oko Ládèjì ńgbà àwọn ta ẹrú tí wọ́n tà fún mi ńjọ́ náà wọ́n fẹ́ẹ̀ tó gbà kan ńgbà ìdílé méjì ti kú nù wọn máa wò pé lùkúlùkù ń bẹ lára àwọn eléyìí ni. wọn ì bọ́ wọn ni èmi bá àwọn eléyìí lábọ̀ yóò ni. eléyìí dá ṣakáṣaká. wo ṣé bá ti yá ó ti yá. eléyìí wà ọ̀kàrẹ̀ wo lọ pẹ̀lú àwọn tí. wo má lọ dúró níbi tó ti ń dúró mọ́ sọ́gbọ́n lọ bá àwọn yòókù rẹ̀. ọmọ fàjúrò ọmọ fàjúrò. ojúro torí pọ́sẹ̀sẹ̀ fẹ́ kú lọ́dọ̀ rẹ ni nígbà bá dọ́dọ̀ mi ojú tó fàrọ̀ yóò tún fà padà. ẹni tí òye ò ní pé owó lèmi ń fẹ́ ó sì ti já owó nù. bó tún dọ́dọ̀ lèmi ní ìsinmi lẹ́mọ̀ tó ti ní ìpa. gbogbo ẹrù ọ̀hún tiẹ̀ ti pè é ẹ̀yin ọmọ yìí ẹ̀ wá ajá náà torí Ọlọ́run ilẹ̀ ń sùn. ìyá wa. ìyá ọkọ mi. ẹ kú rọ. káàárọ̀ o. àwọn ìyá mi rẹ̀ ń kọ́. wọ́n ń bẹ ìyá wa. mo ti ń wá yín láti ìjọ ìyá wa. láàárọ̀ mo máa ń dẹ̀yìn tí n bá dẹ̀yìn wọ́n pẹ̀lú oko aṣọ ni ìyá wa. bó ṣe rí nù àtijọ́ àti mú ọ̀tàtà ọ̀rọ̀ ní èjì ọba mi ń lé tí ò wá sí nǹkan. kó má bàa sí ni ìyá wa ọ̀rọ̀ Àbẹ̀ní náà ni. èyí ti jẹ́ kí ló dé ìwọ rẹ̀ jà ni. rárá ìyá wa lórí ọ̀rọ̀ tí mo bá yín sọ náà ni ìyá wa. sọmọ pé ìyún ọ̀kan èmi ẹgbẹ́ nìwọ àti ẹ̀
ọ pé ọ sì bá a sọ̀rọ̀ yín tó fẹ́ ọ sọ fún nígbà bá yanjú ẹ̀ tán tó bá gúnmọ́gúnmọ́ ní òtò káwọn àtàjọ òbí yín kéèké mi kéètì ń tọ́kàn mí nù yín o. ìyá wa ọ̀rọ̀ rí báwọn kò sígbà tèmi àti Àbẹ̀ní pàdé èébú ni mò ń bú mi ìyá wa ń fún mi ní gbódídí sàn ni. ọ̀wà ní jẹ́ orí ọ ní jẹ́ orí ọ ni ń bọ̀ bá ń tẹnu mọ́ gbogbo ìgbà yóò gba tiẹ̀ Yorùbá ní kò jẹ́ ń gbádùn lóbìnrin gbàlè fún ọ ní dákẹ́ lẹ́nu ni mọ̀ bá sọ yóò gbọ́ tiẹ̀. wọ́n bá sọ ìyá wa àmọ́ ẹ dákun ìyá wa ẹ̀yin náà ẹ bá ń bá sọ torí mo nífẹ̀ẹ́ Àbẹ̀ní gidi ní ìyá wa ẹ dákun ìyá wa ẹ jọ̀ọ́. ó da ọkọ mi délẹ̀ wọ́n bọ̀ bá a sọ yóò sì ṣe tiẹ̀ sí o ti gbọ́ fọkàn balẹ̀ ilé ọkọ mi báńkì lé o o ṣe o ọmọ dáadáa yóò dáa fún ọ tí ó pọ̀ o. yé mà wàá gbà mí mo mọ̀ sí nǹkan o ọ̀rọ̀ Àbẹ̀ní ìmọ̀ wàá sú mi o sáwàá ní ọmọ èyí ọ̀dà tó ni ọmọ tí wọ́n bí ire tó ti léere jáde tọmọ yìí tún wá ń rera pẹ̀lú eléyìí mo mọ̀ sí nǹkan o kí ni ìtumọ̀ ara líle torí Ọlọ́run náà bẹ́ẹ̀ yìí wá ìhàn hìn bí tọ̀hún wá ìpàkà èwo ni ọ̀wá jẹ́ ṣiṣẹ́ ń bẹ̀ ìyá àbá mi ẹ dákun torí Ọlọ́run fún àwọn eléyìí onígbà náà ni ẹ ti yán ta láàárọ̀ yìí ti yán ta ní àárọ̀ yìí. Gbà mí èmi ló ṣe bẹ́ẹ̀ o. ẹ̀yin náà mo gọdẹ ní. ó sì àdúgbò aláǹgọdẹ rẹ ni. ìyá mi ẹ mọ̀ mí ni. ẹ máa wá arákùnrin àìmọ̀ ti jẹ́ mọ́ mọ́ ọ mi bọ́dọ̀ àjàrà kan náà gbogbo wa wà. ẹ mímí ládé ní. ládé ní. mo mọ̀ ọ́ ẹni bá lè bí ni ìyẹn ẹni náà ní í ṣe ọmọ mi náà ni mo lè bí ọ. ìyá mi àmọ̀ pé ọmọ Ọlálọmí ọmọ abéjútú tó kọ mímí ládé ní ọmọ ọba. ìyá mi ìyá mi ìyá mi. ayé mi ooo lọ́dún mi. adélé ọkọ mi. ìsàn tí ń ṣe mí yìí elédùà nìkan láwọn ibi tí ọjà sí. ìbéèrè ní ọjà sí. sórí àdègbé yóò wẹ̀ ọ̀yà a sì lè tún sọ pé yóò yà ó tún pẹ́. ìyá mi kò sí kú tí ó pa yín ẹ má ṣe báyìí kò sí kú lójú yín báyìí ẹ má jẹ́ mi nìkan lẹ̀. àwọn bẹ́ẹ̀ lọ́wọ́ mi gbogbo gbà pé ọ̀fẹ́ mọ ikú tó pa bàbá rẹ̀. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. mo ti tọ́jú wọn sọ fún ọ lónìí sísọ tí ì sọ fún ọ mo fẹ́ kọ́ ọ fi ṣàríkọ́gbọ́n ni o. mo ti gbọ́. bàbá rẹ̀ akíkanjú ọkùnrin ni ó sì nífẹ̀ẹ́ mi débi ìkẹ́ àmọ́ bàbá rẹ̀ kì í gbọ́ràn tínú mi ni wọ́n ṣe
ló tù ló mọ́ lórí tí wọ́n kó wa lẹ́rú. Láde ní ọkọ mi. Ó yá mi. Bàbá rẹ̀ pé Fádékì ó pèsè ọ̀daràn lólè títí tí àwọn ajagun fi ya níbi wọ́n kó wa lẹ́rú lọ. Ọ̀rẹ́ Akérèmọ́wò ni ọkùnrin ọ̀hún jẹ́. Akérèmọ́wò. Ó wà sí adọ́dọ̀ Akérèmọ́wò. Akérèmọ́wò ti rí mi ṣàgẹ̀rà báyìí lọ́yọ̀ mi láàrin àwọn ẹrú tó kù. Bàbá ní pẹ́pẹ́ sí òun fi mi ṣàyà. Bó lẹ tí a ṣe. Ẹja tó tóbi ni o mú. Ẹ ṣe Olúwa. Kárùkà tó pala bàbá yìí. Olúwa mi àwẹ̀ lé ni. Àwẹ̀ ló rò kàbá yìí. Tó rò pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Olúwa mi ẹ má bínú. Ẹ jẹ́ ká bá wọn fífẹ́ jẹ́ ẹ má bínú ẹ dákun. Ó tún jẹ egun sọ́wọ́ ni. Ojú mi. Ẹ ń wòran ní. Ata ẹlẹ́yà wa bẹ̀rẹ̀ ata. Ata lójú mi yé. Olúwa mi sí ò sí nǹkan. Bó ló ti rí? Sotila. Ẹ̀yin ọmọ yìí. Wọ́n tún jẹ́ńgbọ́dọ̀ jẹ́. Bí ó ṣe máa gbò bí ewé ojú omi nu. Ebi mo ní ìgbàkigbà tí n bá ti ń jẹun lọ́wọ́ kí n mọ rí ọ lórí ìdúró mi. N ò mọ̀ pé ẹ ti bẹ̀rẹ̀ sí jẹun ni. Ó ṣe mọ̀ ọ̀tọ̀ ni tá ń rán ọ̀tọ̀ ni tí ń rán. Ó ṣe mọ̀ pé mo ti ń jẹun. Wọn ò jẹ́ ká mọ̀. Mo ti yó. Ṣé torí pátá síta sí ọ lójú ní ìsìn ló fi jẹun mọ́? Jẹ́ àjẹ díẹ̀ sí. Mo ti yó ni. Mo ti yó. Ẹ dákun bá ń gbé mi sí. Mi náà ò ní jẹ mọ́ ńgbà náà. Ẹ jẹ́ sọ. Bẹ́ẹ̀ kọ́ sí wọ́n sí. Ìwé eré kan náà ti yé ni. Bó lọ́wọ́ ẹ̀ sí àrí ara bí ọwọ́ alákànbá yìí. Ẹ má bínú olúwa mi. Ẹrú dúdú abojú láǹkọ̀. Fi mí lọ́wọ́ dẹ̀ mọ́ fọ́n lọ́wọ́ pa. Bàbá ẹ jẹ́ kí mi ọ̀ sí wọ̀ tèmi fún mi. Olólùfẹ́ mi, gbómi ọ̀hún lérò. Tí wo mọ̀ pé ọlọ́lá ni ọ́ ni, gbogbo ìgbà kí ìgbà ò sì gbọ́dọ̀ mọ ẹjọ́ ọlá ọba. O gbọ́dọ̀ mọ ẹjọ́ ọlá àwọn èèyàn ńlá. Ara ọlá náà nù ọ̀yáọ̀yá. Náwó sí náwó sí. O gbọ́dọ̀ má mọ̀ ọ́. Ó sì tó o, àbó fọ̀ lọ́wọ́ pa ni. Ọ̀dánù. Abẹ́ fìnnú lórí. Mo fọ́ ọ́nù ọ̀ lórí. Wọ́n fi nù mí mo mọ̀ jẹ. Bàbá èmi ọ̀wọ́ ìyẹ̀wù lọ mo fẹ́ lọ rí rẹ jú. Ṣé bó ṣe ń wọ̀ mí lójú yìí ò tẹ́ ọ lọ́rùn tó ni? Ọ̀tẹ̀ mi lọ́rùn. Tó bá yá n ó ní ọ lọ ṣùgbọ́n kọ́kọ́ gbórí lé mi náà. Tó bá yá n ó ní ọ lọ. Olúwa mi. Olúwa mi. Ó ti pẹ́ jù. Ó ti pẹ́ jù. Ó pẹ́. Kábíyèsí ẹ dákun ẹ mọ́ bínú. N ò lè rán yín kó lẹ́ẹ̀dẹ̀ báwọn kí n tẹ̀lé yín lẹ́sẹ̀kẹsẹ̀. Kábíyèsí ẹ dákun ẹ mọ́ bínú. Ẹ dákun. Náà dìde. Dìde. Ẹ ṣeun kábíyèsí. Bá a bá dájọ́ ọjọ́ a máa pé o. Bá a bá dóṣù oṣù a sì máa kó.
kábíyèsí ọjọ́ kìíní. wo òní lọ́jọ́ ọkú akérèmọ́wó pé kò sì gbọ́dọ̀ yẹ. akérèmọ́wó. gbà. kí lèyí. kó o wá bó ṣe fi sínú oúnjẹ rẹ̀ bẹ́lẹ́dà rẹ̀ bá títí tó fi jẹ́ ọ̀run làlà mo dòmìnira nu. májèlé. kábíyèsí akérèmọ́wó tẹ̀ ń wò kì í mẹ́sọkùnrin lásán ẹ mú ẹ kí ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ. mo ti mọ̀ pé ò ní í ṣe é mo mọ̀ pé ò ní í ṣe é ó kúkú nífẹ̀ẹ́ mi dénú mo mọ̀ pé ò fẹ́ràn mi dénú ò ní í ṣe é. kábíyèsí ẹ bá sì mọ sọ bẹ́ẹ̀ o ẹ bá wọn sọ pé òun ò nífẹ̀ẹ́ yín kábíyèsí mo nífẹ̀ẹ́ yín kábíyèsí mo nífẹ̀ẹ́ yín. bẹ́ẹ̀ náà ni onífẹ̀ẹ́ mi náà ni akérèmọ́wó ní ra ọ́ níṣẹ́jú mi ní ra ọ́ níṣẹ́ rí mi. kábíyèsí mo bínú kì í ṣe bíbí kò sí ohun tí mo lè ṣe sí ní kábíyèsí inú mi ò dùn sí kábíyèsí. bọ́ bá ti mọ̀ pé o nífẹ̀ẹ́ mi gbà kó o ṣe bí mo ti ní kó o ṣe. kábíyèsí. o ní gbà. irọ́. o ní gbà. kábíyèsí. o ní gbà. kábíyèsí ẹ dákun ẹ mọ bínú ẹ ṣe fún mi lájà. kábíyèsí ẹ mọ lọ akérèmọ́wó ìtọkùnrin lásán kábíyèsí ẹ dákun akérèmọ́wó ìtọkùnrin lásán ìwọ orí mi bàbá mi tó kú ní fìyà yìí jẹ mí o ta ni wọ́n wá rò tèmi fún báyìí o. àwẹ̀ ló ń gọ́. olúwa mi ń bẹ lágbàlá. ta lẹni tó dáná oúnjẹ yìí. ìyá wa ni. ìyá yẹn wò. ìyá wa Fárónkẹ́. ń gbọ́. bẹ́ẹ̀ ni olúwa mi. ẹ lọ yà mí yọ. Fárónkẹ́. olówó orí mi. ẹ jẹun yìí. àní o jókòó. ẹ jẹ́ wọ́n dùn báyìí. Fárónkẹ́. bàbá. jókòó. ṣé rí ibi tí mo lọ nígbà mo débẹ̀. àwa jọ sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ gan la sọ nígbà tó wáyà mo wá sọ fún un pé ẹ ti mọ dúró dè mí. Fárónkẹ́. bàbá. èmi ò tiẹ̀ pè ọ́ sí nǹkan kan oúnjẹ tó o gbé kalẹ̀ yìí èmi náà ń dúró dè ọ́ ni kájọ wá tọwọ́ bọ̀ kájọ jẹun. sẹ́rí tí ó ń jẹun sẹ́rí nígbà tí mo ṣe oúnjẹ yìí tán tí mo wá lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi nígbà tí ọ̀rẹ́ mi náà tí mo débẹ̀ tí mo kọ́kọ́ wọnú ilé wọn ìgbà tí mo wá jókòó. Fárónkẹ́. bàbá. mo ní o jẹ oúnjẹ yìí. irọ́ kì í ṣe pé mo fẹ́ tọwọ́ bọ̀ bí mo ti yó ni mo yó ni. ó bọ́ ni. ẹ dákun ẹ dákun ẹ dákun ẹ dákun ẹ dákun. kí n dákun. wọ́n rán mi ní kábíyèsí wọ́n rán mi ní ẹ dákun. Adépọ́nlé ẹrú mi. ẹrú mi. olúwa mi o ti ẹ̀ dá sí nǹkan o. àìkábọ̀ ẹ fi kalẹ̀ sí. èèwọ̀ níwájú olúwa mi ẹ ṣáàjẹ́ ń dúró báyìí. mo ní ọjọ́ kan rẹ̀.
ní tí mo pè ọ́ sí òle mo jẹun tán oúnjẹ ọ̀hún sì ṣẹ́kù mo fẹ́ kí ìwọ náà wá bọ́ à ń tọwọ́ bọ̀wọ́. èèwọ̀ oúnjẹ olúwa mi lẹ́nu tèmi kò tọ́ sí mi lẹ́nu. Adépọ́nlé ó wù mí lọ́kàn ni tara ṣàṣà. alẹ́ ìwọ ni irú ẹnu mi kọ́ ló yẹ jẹ oúnjẹ tí. Adépọ́nlé ó ní ọjọ́. Adépọ́nlé kí ló pa ìwọ àtaya mi pọ̀. aya mi àbáyá tiẹ̀. bàbá ẹ dẹ́pẹ́ mọ́bìnrin Adébọ́lá ti yẹjọ́ ìní Adébọ́ni. ọkọ mi ni ìgbà tí wọ́n kó alẹ́rú wáyà ilé àlẹ́ sọ̀rọ̀ mọ́ ọkọ mi ni dẹ́pẹ́ mi. ọkọ rẹ l'Adépọ́nlé. ẹ dákun. àṣé inú ẹ̀gún mu wà látijọ́ yìí ó dáa bẹ́ẹ̀. Adépọ́nlé bu oúnjẹ yìí àti ọbẹ̀ yìí kó o sì farabalẹ̀ kó o jẹ́ kó o yó. òun kò mọ̀ jẹun. yóò ní kí wọ́n mọ̀ jẹ. Kangba. Àbí dákun ẹ dákun. Bàbá ẹ dákun ẹ dákun. Ṣé bó ń jẹ ní jẹ? Ọ̀ka rẹ̀ parí. Bàbá ẹ dákun ẹ mọ̀ jò jẹ. Tí n bá gbọ́ pẹ́kẹ́ ẹkún lẹ́nu ẹ. Ní jẹ́ ni ẹlẹ́ni ó jẹun kó yó ni. Ọ̀kàrè ń jẹ dáadáa jẹ dáadáa jẹ dáadáa. bẹ́ẹ̀ mi ò tí ì gbájú báyìí lọ náà ni. Ó mọ̀ ọ́rọ́jú náà ni bẹ́ẹ̀ ni òun ò bá gbà mú ẹmu ọ̀hún ó fi tì í kó lè rẹ̀ sọ. Mú dáadáa kó lè rẹ̀ sọ. Àrùnkẹ́. Mo dáná. Àrùnkẹ́. Mo dáná ẹ mọ́jọ jẹ. Ìtì kúrò. Ìgbẹ́ ló kù sí. Ẹni tí ò mọ ní fi ní ṣeré. Àtúkùtùkù rẹ̀ lọ́nà ọ̀run. Àbúdárò. Ìfàrùnkẹ́. Àṣìfẹ́ lọmọ ara ẹni sílá ọmọ ara ìgbìnlá sínú igbó. Ìfẹ́ lọmọ ènìyàn ní síkà ọmọ ènìyàn gbin kan sókìtì ọ̀dàn. Àṣìfẹ́ lá ló ní sí mi tí ò ju kó mú mi pátá lọ. Ìfẹ́ kan tó ní sí mi kò ju kó mú mi pẹ̀ẹ̀kẹ́ lẹ́nu mọ́. Ọlọ́run ò gbà fún ọ gẹ́gẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ tó. Ìfàrùnkẹ́ ó sì mọ̀ mí ó sì fẹ́ fi kú ayé pa mí. Sífẹ́ rẹ ni wọn ò ní tó ní Ìfàrùnkẹ́. Ṣùgbọ́n wá gbọ́ o èmi ò ní fọwọ́ ara mi pa ọ́. Wọ́n tà ọ́ sọ́nà tó jìn tí wọn ò tún gbọ́dọ̀ fojú kan ọ mọ́. O gbọ́ báyìí ó yá dìde kó lọ padà sára àwọn ẹgbẹ́ rẹ kó lọ jókòó bẹ́ẹ̀. Dìde! Ẹ bá rọ síta ẹ bá rọ lọ wájú. Àìgbọràn ló pa bàbá rẹ náà. Mo ti rí bá mi náà tí a ṣe báwọn. Ẹ pẹ̀lẹ́. Ọkọ mi dákun wọn lẹ́nu àgbàrún o. Láyé ni. Ó yá mi. Sọ̀rọ̀ tí mo ní ọmọ sọ gbogbo ìgbà pé ibi tó rí ìmí ọba gbé sùn ọdún tí mo wà yìí lọ.
kẹsẹ̀ mi ọmọ ṣaláìsí mi débẹ̀. Ó yé mi mọ́ mọ́. Ọyá sọ kí n wọ. Orí wo bí eré kó gbé mi dé o, ẹsẹ̀ wo bí eré kó sì mí yà. Ibi orí mi ó bá gbé sunwọ̀n ju ibi tí mo wà yìí lọ. Kẹsẹ̀ mi mọ́ ṣaláì gbé ń débẹ̀. Mo rántí. Ó sì kọ́ mi. Ẹbí gbọ́ òkòkò ọmọ kúlódò. Ẹ ṣeun. Mo lẹ ti ń sojú báyìí. Kò sí bí lójú mi. Mo rí àmọ́ bẹ́ẹ̀ ti ń sojú ní nǹkan o ẹ ṣáà tójú ká bẹ́ẹ̀ ti rújú pọ̀ ní ọ̀dà. Ẹ̀lẹ́. Eré kó gbé mi dé o ẹsẹ̀ wo bí eré kó sì mí gbà ibi orí mi ò bá ti sunwọ̀n jù báyìí lọ ẹsẹ̀ mi má ṣaláìsí mi débẹ̀. Ó ìdákẹ́pẹ́ lọ́rọ̀ tó mọ́ ń san gbogbo ìgbà. Níbo lórí fẹ́ gbé ẹrú dé? Ibo lẹ́sẹ̀ fẹ́ sin ẹrú gbà lọ? Ju bí ẹkún òun pààyàn kéke lọ. Ká jẹ tàárọ̀. Káwọn retí tọ̀sán àti talẹ́. Ìjọ mi kà tiẹ̀ mọ́ rí jẹ rárá. Ká wá ṣiṣẹ́ títí bí ẹni tí ò ní sinmi. Àkànní jẹ́ ń sọ fún ọ. Kí lo fẹ́ sọ fún mi? Ṣé nílé Àjàlá kò á sunwọ̀n ju bí tá a wà lọ? Àkànní ṣé o mọ̀ pé bílédù àbá ti kọrin ẹ̀dá láyé bẹ́ẹ̀ ló ti mọ̀ rìn gbogbo ẹni tí ó bá sì gbà láyé ẹsẹ̀ rẹ̀ ó tẹ̀rín. Àmọ́ èmi Ládélé sì mọ̀ pé oríṣi ń bọ̀ àgbé mi débi tó ga ju bí tí mo wà lọ. Orí wo bí ire kó o gbé mi dé ẹsẹ̀ wo bí ire kó o sìn mí rè ibi orí mi ó gbé sunwọ̀n ju bí mo wà yìí lọ ẹsẹ̀ mi mọ́ ṣaláì gbé ń débẹ̀ o. Ara mi ò orílẹ̀ alájọ́ orílẹ̀ alájọ́ ara mi ò orílẹ̀ alájọ́ àpẹẹrẹ orí mi dákùngbè mi ò má padà. Omi ẹni ó jẹ bọ́lá inú ìlọ́kàn olúwe gbà yẹ̀ ẹ́ wò nínú tàbí kíkọ. Omira ọmọkùnrin kan gbogbo àgbò tó mú wá ò lè kàn ó kàn rẹwà lọ́kùnrin lásán ni kò láìsìkí ìkánjú òsì jẹ́ kó dúró gba ìràwọ̀ dídán lọ́wọ́ olódùà kò lọ́wọ́ ajé bẹ́ẹ̀ kò lọ́wọ́ pátá wàràwàrà ṣe kọ́mọ́nkébé kó bá mi wá Omira olókìkí kó kìkì rẹ má bàa wọ mi ṣé wàrà ṣèṣà kó bá ń wó Omira ó ràwọ̀ kí ràwọ̀ rẹ má bàa wọ òkùnkùn. Ìjábára léwu ìjábára léwu o. 20,000 tó fẹ́ máa fún mi. Ó ń kọ́ṣẹ́ kápẹ́ńtà ni. Ìwọ ló ń kọ́ kápẹ́ńtà. Ṣé wọ́n ti bàbá ńlá bàbá ẹ̀ ṣe pamọ́ sí mi lọ́wọ́ ló ń béèrè? Ìwọ karambà ní olórí máa ṣàǹfààní. Ó sì lè ṣe jù bẹ́ẹ̀ lọ sí i. Tó yẹ yín sìn máa ṣiṣẹ́ gidi olúdibí ni mí ẹ̀kọ́ ọkọ̀ òkè máa ṣiṣẹ́ kẹ́ ẹ fún mi lówó yẹn gangan ló dùn bẹ́ẹ̀. Ó ní ṣàǹfààní. Ó ṣe lọ ká ètò ìyálà ìyá ẹ sókè kó tún wá ní kó wá kówó ni. Ojú ni mo dì í kí n tó là á sọnù kí ayé ẹ tó bá jẹ. Màmá ká la ojú yẹn ká ibi kó wà ní tèmi gbogbo ẹ̀ ń dijú yẹn ìmùrìn mi rárá. Kí n la. Èmi gan burú ju owó tẹ̀ ń ṣe lọ bóyá lẹ́mọ̀. Èmi gan ṣe. Ló wá tẹ̀kan lẹ̀ dò.
ẹ tún mú mi rántí. ló tẹ́ kanlẹ̀ dò. wọ́n ló tẹ dò ó. Kí ló dé? èyí ò ní omi mi náà kọrin wọ́n ní omi ní kura ó dára púpọ̀ ní mọ́tàlá yìí sótì gbà ń bẹ̀ ẹni so bàbá dàjọ́ dún ò máa mọ́mọ́ mi ò ẹ̀wọ̀n rábẹ́ omi ní kura ó dára púpọ̀ ó tẹ̀ dùn ó tẹ̀ yìn èyí wà lẹ́lí ò sí nǹkan. Mom, kí ni bàbá ọlọ́dẹ yìí ń ṣe nu bedroom mi? Ṣadé. ìwọ mọ̀ gan o wọn ò gbé ọ̀rá náà rárá ni ńgbà tó ń wo ìjókòó èmi àti ìyá rẹ sọ ọ̀wẹ́nu lẹ̀kọ́ ọ̀wẹ́nu ọkọ ọ̀hún mọ̀ pé ìjókòó ọ̀sìnfàndìrí and wáìfìdìrí lèmi àti ìyá rẹ. Hey, ẹ máa wo big fool yìí stupid old cargo ẹ wọ ẹ jẹ́ kí n sọ kíríkọ̀ fún yín o èmi ò lè pẹ́ lójú o tí ẹ bá sọ̀rọ̀ sí mi màá wash yín down. Ṣadé kí ló ṣe é kí ni problem ẹ wo jẹ́ kí n sọ fún ẹ ọkọ tí mo fẹ́ sìn ni automatically ó ti di bàbá ẹ. Bàbá ta ni? Láíláí mi lè gbà. Bàbá ta ni? Bàbá ẹgbẹ́ mo yọ ọmọ tó bí that mi ti kú 2 years ago mi lè gbà ẹ má bàbá mi ṣeré kéré yẹn. ẹ wọ ẹ dákun o mo fẹ́ mọ̀ túmọ̀ kágo torí ẹrù tí wọ́n gbé ni mọ̀mọ́ tí ń jẹ́ kágo mo fẹ́ mọ̀ o. báwo fi ẹ sílẹ̀ nǹkan tí mò ń bá ẹ sọ ló máa gbà ọ. ó mi lè gbà sẹ́ a ní mi lè gbà in fact bàbá bí mo ṣe wò yìí ẹ get out. kí ni èmi ọba ayé pọ́n jẹ̀bẹ̀ látùsá o sóyí ọ olóòlù èpè lójú èmi kò lóòrùn lójú mo di làgàtà máa ń fèpè félépè kí ni sí ọ kò sódò tí mi ọ̀wẹ̀ rí mo ti wẹ̀kún mo ti wẹ̀sà mo ti wodò kéékèèké wòyá rẹ bó ti kàn dúdú kàn dẹ́dẹ́ mo ti wò kó rẹ̀ já abẹ́ntìlé wodò kéékèèké tó tún àwọ̀ dúrọ́ọ̀sì kò gbà mí iṣẹ́ tó pẹ́ pápápá ni màá bọ́ báyìí ni bọ́gọ́ màá dé yọ sí lága ó parí iṣẹ́ skin lọ bóbó. wá alágbàlá ṣé mi ló mọ ẹnu sí lára èmi ló ń bá ń bẹ̀yìn ò fẹ́ tẹ dùndún ẹ̀ láta. kó lè dùn ni. ó dùn. ó lè dùn ni torí mo ti tọ́ o mo dẹ̀ bá níbẹ̀. jẹ́ kí wọ́n sọ fún ẹ tó o bá fi ti ọmọ mi ṣẹ́nu lé àjọṣepọ̀ mi àti ẹ ó máa dópin. èmi gan ò ní sọ continuity nù ìwé eré sì wà lọ́wọ́ mi. ẹ jọ ẹ gbà bẹ́ẹ̀ ẹ jọ ẹ dákun pápá ẹlẹ́ja ò ní bínú sí mi. bàbá lọ láti yóò lẹ̀ èmi ni ẹlẹ́mi ni kó di ìgbèrè ọmọdé ni ẹ̀yin lọ́mọ ìjọ ẹ̀yin náà jọ ẹ bá bẹ. Ashanti baby my darling kí ló ń ṣe ẹ́ ó yẹ kó yẹ náà come on mo ṣeré ni jẹ́ kó yẹ suya. That's my girl. Big Papa. ẹ ṣá mi márùn-ún. èmi náà wá bínú ọ sí ọba nǹkan. ẹ lè bínú ẹgbà márùn-ún. bàbá ọgbọ́dọ̀ bínú sọmọ. ẹ ṣá mi márùn-ún. ọ̀sẹ̀ gbábẹ́ ni ó gbójú ọwọ́. Sherry ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín tẹ́ bá ti fi tèmi ṣe nínú ilé yìí ẹ ní problem. mi ì ṣe wá ní fi tiẹ̀ sí mo gbá tiẹ̀ bàjẹ́. nínú ilé yìí ẹ gbádùn àmọ́ mọ́mì mi ló máa lò yín gbó wọ́n á tó wá ṣe kíni wọ́n á lò yín rec. èmi náà sin ọjẹ o kó rí fún ọ gẹ́gẹ́ bí èrò ọkàn rẹ sí mi. ok ṣé ẹ má like suya. oúnjẹ ọwọ́ déré nù mọ́ fẹ́rẹ̀ rẹ àga tí wọ́n bá fata sí tá tún fi àlùbọ́sà sí táwọn àtàrí ẹ̀ sí tòmọ́tò